Mr. Salako ẹ gbọ́ ṣé ẹ fẹ́ wọn ní ṣùlọ́kà ni. ẹ máa gbọ́ mo fẹ́ níyà mo fẹ́ ní ṣùlọ́kà mi. Nínú márẹ́jì ni ìyá ẹ̀dẹ̀ tí wọ́n ń ṣàbọ̀ṣàn fún. ẹ máa gbọ́ ṣẹ́rí ọmọ yẹn bí tó lè dé ọmọ yẹn ní ìyá ọmọ àkọ́kọ́ pé tóun bá ti fi lè sọ fún mi pé báyìí àní tó bá ti lóyún báyìí tó bá ti lọ yẹ àní kó wá tó bá ti lè lọ ọmọ àlọ́ ṣe ni. Bó lẹ́yìn ṣe wá padà mọ̀ létà. Ọmọ yẹn ló padà sọ fún mi. Ṣé ìyàwó yín yẹn? Bẹ́ẹ̀ ni òun ló padà sọ. Ó sì wà láyé. Nígbà tó náà ti wá mọ̀ pé ìyá òun ò ṣe dáadáa pẹ̀lú òun kí lẹ tó gbà yẹ̀ láyè láti mọ direct ẹ̀. So ṣẹ́rí ẹ máa gbọ́ ṣẹ́rí ẹ̀yin òbí ń gbà mí ẹ̀yin òbí ìyá lórí ọmọ obìnrin ṣẹ́rí tẹ bá ti fi lè fọwọ́ gbá tọyàn yín méjèèjì yẹn fọmọ yín obìnrin ọmọkùnrin tẹ̀ sí lè wò pé kí ni nǹkan náà bọ́ ọmọbìnrin kò sí ni mi fẹ́ mọ̀ ṣé mo pé òun ló fà á tí mi ti máa rí láti bí 7 years ẹ pé bóyá ó sì lè ṣẹ́tù. So ẹ tí ì rí márì láti ìgbà yẹn. mi tí ì rí márì. ṣóun ti márì ni. kò márì òwe bẹ̀ ló wà o. Jọ̀ọ́ sà kí ló tí mọ́mì rẹ̀ ò fi fẹ́ jẹ́ kẹ́yìn fẹ́ in the first place. Ìyẹn ni òye mi. Nígbà tí ṣe pọ́n lẹ́lòmíì tán fẹ́ fún. bọ́ ọmọ yẹn ní ó ní màmá òun sọ fún un pé òun lẹ́ni tí ó fẹ́ fún òun ní ibi táwọn tíjọ́ ń ṣiṣẹ́ ẹni táwọn sọ yìí ó ń ṣiṣẹ́ ní motorways ó ló lẹ́ni tó fẹ́ kó fẹ́ òun. Ẹni wádà láti bí ọdún 7. So ṣẹ́rí ẹ̀gbọ́n yẹn nǹkan tó kàn jẹ́ kí n sọ̀rọ̀ yìí ni pé ọ̀nkú yẹn kọ́ fi obìnrin yẹn lẹ̀ because kí ni ó máa ń distract attention yàn. Ọkàn wọn ṣẹ́rí ọkàn wọn máa wà ń bẹ̀ náà ni ayé yìí kẹnu gan o. Wọ́n ní focus lé nǹkan tó bá fẹ́ ṣe wọ́n ní focus. Ṣẹ́rí ọmọ ọlọ́mọ gan àárọ̀ ọmọ ọlọ́mọ gan máa ń sọ̀yàn pé ó mọ̀ pé tí mo ti rọ́mọ ọ̀rẹ́ mi ọmọ àǹtí mi gbẹ̀yìn àárọ̀ ọmọ ọlọ́mọ gan ń sọ̀yàn á bọ̀ sí bọ́ sí ọmọ tèèyàn téèyàn bí. kí ni yẹn wọ́n ní láti ṣe ọkọ̀ akin bọ́n ṣe wà yẹn kọ́ mọ́kànkọ́ bẹ́ẹ̀ for now that's my advice. Sister Bose. Ma. ẹ jẹ́ kí n sọ lè. Yes ma. Realistic. Very story ti Brother Salako yìí. Mi ò rí pé ó straight. Kò add up. Tó bá ṣe ìyàwó bàbá ìyàwó á wà níjókòó ìyá ìyàwó á wà níjókòó. Mi ò fẹ́ kọ́ ọmọ mi fẹ́ yẹ́ tí mo jókòó bí ìyá ìyàwó. Bàbá náà jókòó bí ò bá ní bàbá fámílì àjókòó. Náà ó ṣẹ́yún lẹ́ẹ̀kínní nílé ọkọ lẹ́ẹ̀kejì nílé ọkọ wá bímọ oṣù 3 lọ gbọ́mọ kí ìyá ẹ̀ kò padà wá mọ́ 7 years ṣé wọn ní fámìlì tán lè fọ̀rọ̀ yẹn lọ tá. Ẹ gbọ́ ṣé lọ́jọ́ ọ̀tẹ̀ lọ tọrọ ẹ̀ ṣé ìyá ẹ̀ wà ń bẹ̀. ẹ máa gbọ́ ṣe rí number 1. ìyá ẹ máa gbọ́. Torí yẹn ò á dọ̀. ẹ gbọ́ ẹ ní sùúrù. à ń gbọ́. Òun àti ọkọ ẹ̀ wọn ò jọ gbé. Even bí tó lè dé ìyá yẹn bàbá ìyàwó mi yẹn kò wá sí wedding yẹn o. Ta ló wá ṣe bàbá? Ẹ̀gbọ́n ìyá yẹn àwa ò dẹ̀ mọ̀. Kò sí ìyàn ní family side dádì rẹ̀ ni. ẹ máa gbọ́ ṣẹ́rí gbogbo kínní yìí ìgbẹ̀yìn ó ṣẹ̀ wá ń hàn sí mi because wọ́n pa irọ́ yẹn débi pé ọmọ gan ó jẹ́ kó yé mi pé ẹni tó fi hàn mí ní bàbá gan ọ̀tọ̀ ni later ni mo ṣẹ̀ mọ̀ bàbá ìyàwó gangan. Ok, ṣé single mother ni mọ́mì rẹ̀? Single mother ni. Kí lé tí wọ́n fi wá jókòó ṣèyàwó ńgbà tán mọ̀ pé àwọn ò fẹ́ kọ́ ọmọ àwọn fẹ́ yín. Fine, àwọn pẹ́rẹ́ǹtì tèmi gan lọ lẹ́yìn tí ó gbọ́mọ lọ wọ́n lọ wọ́n sọ òun máa dá ọmọ padà ló sọ. Kí ni kókó nǹkan tán sọ fáwọn pẹ́rẹ́ǹtì yín aṣáàwá tọrọ ọmọ ni kì í ṣe pa fún lóyún lẹ́sẹ̀ títì ìyàwó tẹ́ gbogbo ẹbí gbéra dìde wá fẹ́ yóò ṣe wá disappear bí kinní tí ẹbí ò sì ní lè jókòó pé èmi lọ́rọ̀ lù. Àǹtí Bọ́sẹ̀. Sá.
àǹtí Bọ́sẹ̀ mò ń gbọ́ yín. mo máa ń gbọ́ prógrámù yìí ẹ máa ń ṣe ní mo ti máa ń fẹ́ wá sí mo ti máa ń fẹ́ bá yín sọ̀rọ̀ tipẹ́tipẹ́ láti Facebook ṣé but ṣe rí àwọn ìdílé kan wọn ọlọ́mọ jẹ́ ká bá ìdílé kọ́lọ́mọ jẹ́ ká bá ẹni títí ẹ̀ ti jóná ká bá wọn tò ní. ẹ lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn bá pọn náà wọlé nísìn àná orí ìyẹn wí náà náà sọ pé n tẹ́ ẹ ṣe rè. èmi ò pè wọ́n. but the summary of it is that mi fẹ́ ká deviate. mo lè ní ká pè wọ́n wá sórí ètò ní ìgbà míì. topic tá à ń treat ni pé èmi ló dé táwọn ọkùnrin bá kọ ìyàwó tí wọn ò ní tọ́jú ọmọ ẹ̀yin ọkùnrin náà wá ń sọ reason pé number one ẹ lè máa sanwó ọmọ ká ẹ máa tọ́jú ọmọ tẹ́ ẹ̀ ní rí gbígbìyàn bá ń sanwó ọmọ gan ni. Yes then ẹ̀yin náà wá ń sọ term and condition tó rọ̀ mọ́ that is the topic the point. àwọn. ṣẹ́rí nǹkan tó wà lẹ́yìn kìíní yẹn kò sẹ́ni tó wù pé kó bímọ kó má tọ́jú ẹ̀ kò sọ́kùnrin náà afọkùnrin tó bá ti ní mẹ́ta ló máa bímọ ẹ mọ bọ́mọ ṣe máa ń rí lára ọkùnrin. ọmọ máa ń kọ́ ọkùnrin lára tẹ́ ẹ bá rí ọkùnrin tó fẹ́ràn ọmọ báyìí kódà ẹ rò pé gbà yí àkọ́kọ́ tó wá kò rọ́mọ rí ni àwọn ọkùnrin máa ń tọ́jú ọmọ ń fẹ́ràn ọmọ wàláì. kíní kan máa ń dùn mí tó ẹ pé ó kàn máa ń dùn mí. lẹ́kọ̀ọ́ ọmọ tèmi gan-an. wàláì. kíní kan máa ń ṣe mí tó ẹ pé ńgbà mi omi máa dédé jábọ́ lójú mi kí ló fà á tó mi máa fi ń jábọ́ lójú mi tí bá rí àwọn ọ̀rẹ́ mi tí wọ́n mú àwọn ọmọ wọn dání báyìí tábàjọ ń lò báyìí. Ọlọ́run ó ṣèmí fún iná ṣe bókó yín ṣiṣẹ́ ń gbà ṣe bókó yín kú ni àbọ̀ látọ̀ yín ò lè dánmọ́ ẹ sì bímọ mi. látọdún keje. ẹ máa gbọ́ nǹkan tó ń ṣe mí ni pé mo wò pé ṣé obìnrin méjì màá wá fẹ́ obìnrin méjì because mo máa ń sọ pé mi ì lè fẹ́ yàwó méjì ṣé mi wá ti ń dóní yàwó méjì báyìí. ẹ má wulẹ̀ wọ̀rí ẹ má wulẹ̀ fẹ́ mi gbà náà. bọ́lí sí mi ní choice máa padà fẹ́ lómi ni. ṣé ẹ wá rí sà. má. ṣe gbọ́ statement tó sọ pé sáwọn òsì dóníyàwó méjì báyìí definitely he still have feelings for that woman. Oh, of course. ẹ bá fẹ́yàwó ẹlẹ́ẹ̀kejì yìí sí it's possible that lady will just. it God cherry mọ́mí Florence ẹ̀kan yánu ni ẹ̀kan fast ní tí mo fẹ́ sọnù ìjọ ẹ bá fẹ́yàwó mi ọjọ́ yẹn ni woman tó ti lọ látọdún méje yẹn ọjọ́ yẹn ló máa dé. ẹ̀jẹ̀ máa tún fẹ́ consider ẹ̀ pé. yeah because you actually loved her. yeah. this attitude ẹ̀yin ọkùnrin ṣé mo bá ti bọ́ ṣe àti bó ṣe máa ń ṣe program yìí dáadáa pé ẹ̀yin see we need to just be careful ẹgbọ́n statement tẹ́ ẹ tún sọ ń sìn pé ẹ̀fẹ́ doníyàwó méjì possibly you can still consider her. yeah Sherry mọ́mí Florence. for you to stay this long you are still waiting maybe she will reconsider you. ilé ní Sherry màá ni mo máa ń sọ fóbìnrin tó o bá ti lè ṣe polygyny má lọ fẹ́yàn tó ti bímọ rí because èyí tó ti bímọ fún tó lọ yẹn ó ń padà bọ̀ kódà àwọn ọkùnrin mi ibi tán fọ́ ní ìtàn bàjẹ́ dé ìyàwó yẹn àti lọ́kọ mi òun ó tún gbà padà síbí àwọn wa máa bá tinúlé ṣorogún a máa kílèmù ìyálé á lóun níyálé. má ṣe nǹkan fún ní láìfọ ẹni ọkùnrin tó bá díẹ̀ mi fún nọ́sẹ̀sì ẹ má ṣe nǹkan fún ẹ. ẹ ti bínú. the best thing ni wípé ẹ má lọ sí ẹ lọ́mọdọ̀ fẹ́ àwọn divorce yẹn. ẹ má ti fẹ́ divorce àbí single father o. mo ti ní kinní yẹn ń sìn láti kékeré mo ti máa ń sọ ó ti bímọ rí gbọ́wùlẹ̀ wàá bá mi ò lè fẹ́ mi ò lè fẹ́ táwọn fámílì ọkọ wa sọ pé ẹ wá sojú sí ọmọ rẹ ní ìgbà míì gan yóò ti gbọ́ pọ́n ní programu nínú ẹbí kíyàwó tó wà nílé tó gbọ́ pọ́n ní programu. ṣe rí madam Ajike let me tell you one thing ṣe rí àwọn ìyàwó tí àwọn ọkùnrin kọ́kọ́ máa ń fẹ́ àwọn ìyálé yẹn wọ́n máa ń nífẹ̀ẹ́ wọn the whole love of their life not to spend on those first woman. Second, third, all this ìyàwó kejì kẹta they are ìyàwó of condition you are loved for a reason. ẹ wọ́n rú Mr. Ọmọ́sàlà kọ́yìn sí ọkàn wọn sì ń bẹ lára woman yẹn despite gbogbo ìwà tó wù yẹn ìfẹ́ kì í kú love does not die. ọjọ́ tó bá ti rí wípé ti remarry wọn ti settle down báyìí ọjọ́ yẹn ni ó mọ̀ wá wíwá tó dẹ̀ máa wá papọ̀ òun padà bọ̀ ni and àwọn náà because of pé love does not die àwọn náà wọ́n máa consider rẹ̀
tó bá wá yá ṣe bá a sọ̀rọ̀ kéèsì àtúrìtì kéèsì kan bí ìgbà kan tí máa nǹkan tó ní principal lòun tó léèyàn kan wá embarrass òun ní skúlù ìgbà kan àwo kan ìyálé tó ti lọ láti bí ọdún 7 ló padà lọ bá ó wá jọ́ ọmọ yẹn lẹ̀ ọmọ kókó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ it becomes an issue tí wọ́n tá ń ta treat ń bí ìjọ yẹn. so ni Madam Florence ń sọ kí lẹ wí mà. bẹ́ẹ̀ ni lady yẹn ò dún ẹlòmíì látijọ́ tẹ́ ti fi sílẹ̀. ìtàwọn ò kí ń mọ̀ nìyẹn ìtàwọn ò kí ń mọ̀ nìyẹn. ẹ̀yin náà ẹ wo iye wákàtí tá a fún yín. ṣé ẹ rí let me tell you Mr. Salako ṣé ẹ rí ẹni tó ti lọ tó padà yẹn kò padà nítorí ìfẹ́ o let me tell you kò padà nítorí ìfẹ́ ó padà nítorí kò rí ibi settle sí ni tàbí ibi tó rí márì sí ó rí wípé bí ìbẹ́ta abẹ wọ́n ní tóbìnrin ò bá dán méjì wò kò lè mèé tó dùn kò wá nítorí ìfẹ́. ẹ tí mo bímọ fún gan kò treat mi nonsense bí ẹni yìí ṣe ń treat mi o ṣé mo fẹ́ ni ẹni ọ̀pọ̀jù tó bá tọ̀ ní sọ́wọ́ ẹ̀ a máa treat ẹ̀ ní treat second hand ni ó máa treat ẹ̀ pé second hand ni ẹ́ ò kí ṣé mi ló bímọ fún mi ó máa tún wá wò pé it's better kí n padà síbi tó ti máa ṣe mi ní first class treatment o padà ó máa wá rí ìbára ṣé tóbìnrin lèmi náà tí mo bá yín. of course. the only thing is obìnrin tẹ́yìn bá fẹ́ irú obìnrin tẹ́ fẹ́ tẹ̀ mọ̀ pé kò sí situation tó lè arrive kò sẹ́kùnrin kankan tó lè ní rárá o ìyàwó ilé mi ni maybe she's a single mother or she's a single lady ẹ̀yin ọkùnrin lẹ́mọ̀ nǹkan tẹ́ ẹ fẹ́ ẹ máa fẹ́ tí ò sẹ́ni bọ̀dù tó máa wá ní rárá o ìyàwó mi sílẹ̀ ṣé ìwọ tí mo sọ yẹn oníkẹfẹ́ imagine for how long ṣé fẹ́ sọ fún wọn pé láti ìgbà yẹn ẹ ní serious relationship kankan kò sóbìnrin kankan tó ti wà nínú life yín ẹ ti promise obìnrin kankan pé ẹ máa fẹ́ you are still hoping for her kò sí nǹkan tẹ̀lé sọ fún wa ní orí platform. Cherry ma is actually sincere ma he still love that woman that is the way every man will love the first woman they marry àfi tó bá nífẹ̀ẹ́ tẹ́lẹ̀ mà ṣé rí Madam Florence bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yóò dà pé probably you have somebody in that situation pé tó fẹ́yàn tó ti níyàwó rí bí ṣe máa ń rí nìyẹn just like Madam Ajike said you just have to accept that reality. It's just like you are getting married to a single mother. You know she already had a child. You cannot erase that child away from her life. Bẹ́ẹ̀ ló lè erase ọkùnrin tó yẹ kó ti níyàwó rí. You can't erase it from his memory. You just have to accept your fate. Aṣáára àwọn tó ń fọkọ tó pọkọ yẹn ti níyàwó méjì tẹ́lẹ̀ tó fẹ́ wọn ṣe kẹta. Ẹlòmíì ti níyàwó kan wọ́n fẹ́ ṣe kejì. Ó dẹ̀ gbà pé òun lórogún àwọn ọmọ òun lọ́ba kan ó dẹ̀ ń lò sẹ̀mí rẹ̀. Bẹ́ẹ̀ irú Madam Ajike wọn láwọn ò lè ṣe é torí ẹ̀ làwọn ò ṣe lè fẹ́ single father. Ìtọ́ bá wù kálukú ni ọkùnrin máa sọ fún ẹ pé má wọrí ó ti lọ kò lè wá mọ́ tọkùnrin ni láti sọ yẹn tí ìwọ obìnrin ni láti face reality nísìn kí n fẹ́ fọkọ ń sìn kí n dẹ̀ mọ̀ pé ó ti bímọ rí ó ti fẹ́ yàwó rí kó wá sọ fún mi pé yàwó ti lọ kò ní wá mọ́ mo máa gbọ́ sára ni mi ì lè gbé sẹ́mi mi mo máa mọ̀ pé one day ètò lọ́hún ó lè padà wá ó sì lè má padà wá bẹ́ẹ̀ ilé 100% ẹ̀ nínú ẹ̀mí mi ṣàmọ̀ pé tí máa ń di wàhálà nù fa àwọn míì gan wọn tún mọ hanra wọn lémọ̀ ó lẹsọ nísìn pé tó bá jẹ́ ẹ̀yin ò ní gbà but that is how it will be irú bọ̀dá Sàlàkọ́ yìí nísìn wọ́n ti jẹ́ kó yé wa wípé ní torí ẹ̀ làwọn ò ṣe tí ì remarry because it's still hoping that maybe Ọlọ́run lè ṣe é káwọn tún parí ìjà ṣé rí i tí mo ṣẹlẹ̀ sí àwọn most single mother ni pé n tó tú àwọn àtọkọ yẹn ká ó lè jẹ́ pé kò dùn nínú àwọn méjèèjì bóyá omi ló pọ̀ jọ ká wọn lọ woman kan tọrọ wọn ṣẹlẹ̀ online recently tó ń gbé kiri ṣé bá gbọ́ pé first marriage àǹtí yẹn ọkọ ẹ̀ gan bẹ́ẹ̀ padà pé kó jẹ́ káwọn reconcile bí àwọn ẹbí ọkọ yẹn náà ní kó fò kó nìṣó ẹ dẹ̀ mọ̀ pé ẹbí ọkọ lágbára gan òun ló fà tí marriage yẹn ò fi wọ́ọ̀kì mọ́ irú àwọn yẹn gbogbo àwọn tí wọ́n gbógun tì yẹn kọ́lọ́run wá ṣe kí wọ́n change mind wọn kóun àtọkọ yẹn tún lọ pàdé later their love can start and rekindle again kí wọn kan ti wá fẹ́ ọkọ yẹn my dear sister ó máa gbà fọ́lọ̀ ni o torí pé ní inú wọn ò dùn pé àwọn túká ìtúká yẹn ò dùn mọ́ wọn nú àwọn third party ló fà á tí ìtúká fi ṣẹlẹ̀ ńgbà yẹn they still love themselves irú bọ̀dá Sàlàkọ́ yìí wọ́n nífẹ̀ẹ́ ìyàwó wọn ẹni ó bá fẹ́ bọ̀dá yìí nísìnyí ó ti mọ̀ pé inú polygyny lòun ń lọ àbí òye báyìí Madam Ajike mori ibi tẹ́ ti parọ́ mà ṣe rí tí ò kì í yá àwọn obìnrin ni wípé
ọkùnrin nífẹ̀ẹ́ ara wọn kàn máa fi arúgbó ní oṣù mórí ara wa ó sọ mọ́ra. ṣé àwọn fámìlì ọkọ yín tẹ̀ ń wò ó àwọn náà lè yálé lọ ọ̀pọ̀lọpọ̀ yálé àwọn náà lè lọ. tẹ́lifà fẹ́yìn wọlé tí wọ́n wá wò wípé èyí ìgámọ̀ tó wá ya ṣáájú eléyìí tá a lé lọ. àwọn náà wọ́n wá wọ́n náà bí ìyáálé wo ṣe padà lọ. alájà ń lóṣù àkówó rẹ̀ rọ̀bọ ọbọ oníṣà méjì ju kọ́mọ lóṣù lọ. ṣé ẹ̀sìn ọ̀pá yìí ti ní problem pẹ̀lú wọn tẹ́lẹ̀. ó sú mi o. ọmọ ní òkèrú wọlé. so lẹ́yìn ọba tí mo rí pé mi ò fẹ́ wọnú polygyny mo ti fẹ́ yàwó rí ó lọ rì márì tí ìbá sọ pé pé ìyàwó òun ti kú mọ̀ wulẹ̀ tẹ́rí ẹ̀ sí mọ̀ tẹ́rí ẹ̀ sí yóò padà bọ̀ o. ó ń padà bọ̀. bí ó ti padà wá bọ̀ fi ọkọ gan pàápàá yóò wá mọ sojú sí ọmọ rẹ̀ tí bá dẹ̀ wá sojú sí ọmọ rẹ̀ yóò mọ kan ọ́la tó bẹ́tà kéèyàn mọ̀ wulẹ̀ lọ ọbẹ̀ pé ó yọ̀ǹda ẹ̀jẹ̀ ń dúró de tèmi. Madam Florence ní sọ pé tó bá jẹ́ lẹ́gálè tó bá fẹ́ yàwó kékeré yẹn lẹ́gálè nǹkan inú ọkàn nífẹ̀ẹ́ wà fa. pépà la gbé lọ́wọ́. God bless you ma. ta ni obìnrin mẹ́rin ta fọkùnrin ní ìṣó ló fẹ́ lọ tì mọ́lé. àbí. ẹ gbogbo wa iná náà kà sí létí ẹ̀wọ̀n ọdún mẹ́rin nígbà bẹ́ẹ̀ lọ́wọ́ mi pé kí ni aṣọ jù ní kínní ìtì ẹ̀ràn tí wọ́n ní ẹ̀wọ̀n ni ọlọ́mọdé arógun ẹ̀wọ̀n. àmì o. ẹni ọbí máa fún sọ́ọ̀lọ́ tì mọ́lé tọ́sọ̀ fún ọmọ lọ́jọ́ wájú pé mi mo ti dádì yín mọ́lé. sáà tí ẹ̀ ní fi bú ọmọ ládùúgbò pé wọ́n ní mọ̀ yín ló ti bá yín mọ́lé. jẹ́ lọ sí ẹ̀wọ̀n lé owó tí fi jẹun tí fi tọ́jú àwọn ọmọ nítorí ọmọ fi gba lọ́ọ̀yà ara nù. àbí. lórí ọkùnrin tó jẹ́ wípé kọ́lọ̀ kó ṣàánú. àmì ṣe rí mà. lọ́dẹ olórogún mọ̀wùlẹ̀ fẹ́ tó ti bímọ rí o. iṣẹ́ rí mà àìlè fẹ́ pé ká gbà fúnra wa ká fúnra wa lálàáwáǹsì ká fúnra wa ń breathing space náà ni míì wà tó ṣe pé láti ilé bàbá wọn room and parlour náà míì dàgbà sí pẹ̀lú mẹ́fà ní ọmọ wọn bí 7 wọ́n sì jọ gbénu yàrá kan yẹn wọ́n sì jọ endure wọ́n sì jọ dàgbà pọ̀ àmọ́ ńgbà tó di pé àdàgbà a marry ló wá di pé a lè fúnra wa ní breathing space a lè fúnra wa lálàáwáǹsì oníkálukú ló fẹ́ take territory títí ẹ̀ òun ló dífá fún téèyàn bá fọkọ tó ti bímọ rí you have to make sure that he gives allowance for the children kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe polygamy just like you said bí àwọn míì wà tán ní large heart láti ṣe some people cannot do it ẹlòmíì gan mà kì í ṣe wípé ìyàwó tó ti lọ yẹn fẹ́ padà bẹ́ẹ̀ pé kí bàbá kó sanwó school ọmọ tó ti bí tẹ́lẹ̀ yóò máa kan obìnrin míì gan lára just for him to pay the school fees of the children he has given birth to before he married you bẹ́ẹ̀ tó bá jẹ́ ẹni tí kò máyéle tó ṣe pé ó kún ọ̀fà ni ó possible kó ṣeé ṣe bẹ́ẹ̀ tó bá jóbìnrin tó jẹ́ ẹni tó le problem ni sà. So Madam Florence. ṣé bẹ́ẹ̀ rí àwọn ọmọ tí wọ́n kó ká tán náà kó sọ́dọ̀ step mother bó ṣe sáyé wọn jì. mo rí fídíò yẹn. àlẹ́ àníkù ẹ̀ tí mo fọkùnrin ti bímọ tẹ́lẹ̀ ẹ̀ tí mo fọkùnrin ti bímọ tẹ́lẹ̀ tó fẹ́. ẹ̀rí ọkàn ń kọ́ Mr. Demos ẹjọ́ ẹgbọ́n sókè sà. ẹ kalẹ̀ ọmọ kí everybody o. àwa náà à ń kí yín. Yes sir. àwọn abiṣẹ́ ni jàre. Yes sir. Number 1 mo lísì sí gbogbo tọ́pọ̀lọpọ̀ ń sọ màá kọ́ bẹ́ẹ̀ lé the statement yẹn dàbí Madam Ajike ló sọ ipe ọ̀rọ̀ òyàwó ti ọkọ mọ́lé or something like that. Africa Nàìjíríà láti rí pẹ́sẹ̀ ni o àwọn obìnrin nílùú èyìnbó ò rí pẹ́sẹ̀ ni o ìyẹn mo fẹ́ kẹ́ clear yẹn like Madam Bọ́sẹ̀ sọ ní Áfíríkà àmọ́ gbogbo ọjọ́ iwájú irú ìtàn ó máa sọ fọ́mọ mi irú ìtàn ó máa sọ fún fámìlì mi tí wọ́n bá gbọ́ lóòótọ́ pé mi mo ti bàbá yín mọ́lé tí wọ́n bá gbọ́ lóòótọ́ pé mi mo ti yá yín mọ́lé so we always have that fear and we always be careful ṣe getting but here ní western world in fact obìnrin happily ni ó wà ready láti send ọkọ ẹ̀ lọ sẹ́wọ̀n ó fẹ́ lọ fẹ́ lómi because of the stupid mentality here so mo kàn fẹ́ clear yẹn yẹn number 1. Number 2 lórí tí and treat lórí topic yẹn ṣe rí ìtẹ́mi kọ́kọ́ believe nínú ni wípé in tó bá lè mú obìnrin fi mí sílẹ̀ ó ti lọ o ṣe rí we always love blindly if you love me as a woman. The parish thank you for the roses. o ní fi mí sílẹ̀ that is my personal belief mo believe o ní fi mí sílẹ̀ because
in marriage there will be ups and down, and when there is ups and down, a gbọ́dọ̀ ní tolerance level. Téèyàn ò bá dẹ̀ ní tolerance, most especially ọkùnrin gbọ́dọ̀ ní tolerance gan kí o tó lè níyàwó létí ó dọjọ́ alẹ́ nínú ilé yẹn o. Because naturally ẹ̀yin obìnrin ní àwọn àdámọ́ kan tẹ́lẹ̀ kò sí irú bí a ṣe lè tọ́, kò sí irú bó ṣe lè gbẹ̀sìn tó, it will still be showing in an attitude and behaviour. It's a natural something. Number one, kẹ́ ẹ máa sọ. Number two, àtẹnumọ́. Number three, àwọn unnecessary ìbínú. Obìnrin ló nìyẹn. Obìnrin ló ẹgbẹ́ sọ pé natural àdámọ́ ni. Nǹkan tó dẹ̀ máa ń fà scientifically jẹ́ ká kọ́kọ́ mọ̀ pé hormonal changes lè fa àwọn behaviours yẹn. Bóyá expect mẹ́sìsẹ̀, hormone yẹn change, ó lè fa mood change. You understand me? Ben. So tọkùnrin ò bá wá jẹ́ tó wà tolerant ṣe mọ̀ irú situation yẹn, during that period you can misbehave tó kálukó lọ. That is why I'm saying ọkùnrin gbọ́dọ̀ wà highly tolerance. Obìnrin náà gbọ́dọ̀ wà tolerance o, but ọkùnrin lu èmi bílí pé kó lè ní jù. Kọkùnrin ó dẹ̀ máa wà silent most time ju gbogbo ó sì wà silent lọ. Torí ẹ̀yin obìnrin naturally ẹ̀ kàn máa kara. Ọkùnrin máa pẹ́ dé gan bóyá ẹ ti máa time tó close ibi iṣẹ́ 4. Bó ṣe close in 4. Bóyá kankan come up in that office tó close late. Instead ẹ kàn béèrè gently, ẹ tún ti gba bìbí kan lọ, ẹ tún ti ṣe kinní kan lọ. You always start that lateness as an offence. Bóyá lateness yẹn gan bá bí akọ́dé save family ni, bóyá nǹkan kan ló ṣẹlẹ̀ sí mọ́tò lọ náà. You don't even know. You just be showing attitude bó ti pẹ́ dé bóyá ti lọ bóbìnrin. Because you always believe every man is polygamous. Every man is polygamous in nature, not but every man engage in it. She understand me? Now, lórí tá a wá treat lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n yẹn, ṣé rí, I'm sorry to say, ẹ̀gbọ́n yẹn kàn waste owó ni. Yes, I'm a man. For a woman to leave your house, for a woman to change the name of the child, ọmọ yẹn sọ ọmọ ẹ̀gbọ́n yẹn wọ́n kọ́kọ́ dúnú. Tó bá jọ ọmọ wọn bóyá 10%. Ìjọ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ nìyí o. Mo mọ̀ bóbìnrin ṣe burú tó bóbìnrin ṣe ya wèrè tó. Obìnrin bá mọ̀ bẹ́ẹ̀ tó lọ́mọ ní, ó máa wà kò ní fẹ́ ṣe nǹkan kan in relations tó fi máa affect ọjọ́ iwájú ọmọ yẹn lọ́dọ̀ bàbá yẹn o. Àwọn obìnrin ẹ wà wise o, ẹ gbọ́n in that situation tó bá ti ń di bàbá ọmọ o. I protect in future interest ọmọ yẹn láti ní say in the family of bàbá yẹn because of two things. Number one, property. Number two, ìtọ́jú. Àfi property lẹ. Maybe number three. Yes, maybe number three. Kò lè sá fún pé ọmọ àlè ló ń gbé kiri ọmọ tí ò ní bàbá. Káwé má máa sọ̀rọ̀ sí. But they might not come out at the earliest time. So ẹ̀gbọ́n yẹn first advice ni pé just neglect that woman. Ẹni obìnrin tẹ́ ẹ̀ bá fẹ́ tó bá lọ, mo máa sọ fún àwọn èèyàn kò sí tó fẹ́ Queen of England tó fine gan tó pretty. Immediately tó ti wọlé ẹ̀, when you go out on the street you see somebody that is beautiful than her. Of course. You always see somebody that is beautiful than your husband, than your wife. Obìnrin náà you always see somebody that is caring, handsome, hardworking. Torí adjective tẹ́lẹ̀ obìnrin máa ń wá nínú wa pọ̀. You always see 10 or 20 adjectives nínú ọkùnrin míì tó fi dájọ́ kọ yín lọ. So it's a matter of ká ní kọ́kọ́ ní tẹ́lọ́rùn, ká dẹ̀ wà satisfied pẹ̀lú choice tá a bá make. Ká dẹ̀ máa fàdúrà tì. Because ibi tó ń lọ náà o mọ tó bá bẹ́ẹ̀ ojú òkùnkùn ní marriage. Èyí tó rò pọ̀ dànù náà ṣe bí toró tí ì bá gbé náà ni. Nígbà bá gbé ọmọ pé n tó ní ọ̀dà ìgan bẹ́tà rẹ̀. That is a fact. Now, ẹ jẹ́ kí woman yóò máa lọ. Káwá bọ́ sórí pé bóyá ẹ̀yin lẹ lọ́mọ at the end of the day. Your child will always come. Obìnrin o, ṣẹ́rí tí obìnrin ọmọ fi lè ní pọ́blẹ́mù láyé lórí bàbá ní tí ìyá yẹn bá tètè kú. Kí ìyá máa ṣàárẹ̀ báyìí tọmọ bá wà lẹ́gbẹ̀ẹ́ ni ó sọ fún
bàbá tó wà lọ́dọ̀ yẹn kọ́ bàbá rẹ o àwọn bàbá rẹ obìnrin ò ní gbé lọ sọ́run ẹ̀sẹ̀ tó bá rí kú òjijì. ọlọ́mọ jàrí kú òjijì. tó bá dẹ́rì kú òjijì tẹ́ ẹ bá trace ẹ̀ dáadáa ó máa download information ẹ̀fẹ́ nìkan kò ní gbé lọ. of course ẹnìkan máa mọ̀. the rightful ẹnìkan somebody would know. Yeah. bí ó sì mọ̀ ni ó kọ sílẹ̀. I agree with that. ẹ kọ́kọ́ fọkàn báyìí tó bá jẹ́ ọmọ yín ọmọ yẹn máa wá. bẹ́ẹ̀ni kò ní fẹ́ kọ́ ọmọ yẹn mọ̀mọ̀ náà lé bàbá rẹ̀ it's true. láyé obìnrin èlé ṣe àwọn ọkùnrin alẹ́ forget about ọmọ òmòbí wo màá bí mi jáde ọkùnrin lè ṣe obìnrin ò ní dánwò kò sí bó ṣe lè ya wèrè tó lóbìnrin. bẹ́ẹ̀ sà ẹjẹ́ àtúnwòrò sápá kan o àwọn tí wọ́n máa ń bímọ tó jẹ́ kó kọ́kọ́ ló lọ́mọ yẹn tó dẹ̀ wọ́n máa tírèèni ọmọ yẹn nù lé ńkọ́ tó dẹ̀ ní sọ fẹ́ dà láàyè kan méjì ló pín sí fa. ẹ gẹ́tì tí mo sọ mà. ok sà. bó pẹ́ bóyá ìyá yóò sọ fáwọn ọmọ yẹn pé bàbá yẹn kọ́ lọ́mọ wọn ẹ gbà mí. already obìnrin yẹn mọ̀ nínú máìndì ẹ̀. obìnrin yẹn mọ̀ pé bàbá yẹn kọ́ ló ń bímọ fún. ó kàn ń lo bàbá yẹn láti tọ́jú wọn. ẹ̀yin ọ̀run o. so ti yé yín. at the end of the day àwọn ọmọ yẹn máa mọ parents wọ́n mọ bàbá wọn o ó lè pẹ́ ó lè yá ni o. they will surely know. ẹ̀ẹ́dẹ̀ ẹ̀rí tẹ́ bá study irú àwọn tó mọ̀ wá situation yẹn ó lè dó stage kan àkàndá wà láàlẹ́ ẹnu lé lórí òun lọ. bọ̀dá yìí lọ́mọ yẹn jọ àwọn fa wọ́n ló àbí ìsàn náà ṣé mr. wọ́n lè jọ yàn bàbá tẹ́ bá rí mi èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí nísìnyí tẹ́ bá rí mi àti Fẹ́mi Adébáyọ̀ ẹni bàbá kan ìyá kan ló bí wa o èmi tí mò ń sọ̀rọ̀ bá yín sọ̀rọ̀ yìí if you go and check my profile àwọn èèyàn èmi gan rí pé bọ́ọ̀lù mi àti Fẹ́mi Adébáyọ̀ ṣe jọra tó báyìí. So you always see somebody that is coincidence yẹn ò wá lè sáré kò lè wá yá báǹkì ọmọ tí èèwà ṣe ètè èèyàn wá sáré jọyàn tẹ̀yìn yẹn ó lè jẹ́ bóyá 1 out of trillion. my sister Yorùbá máa ń sọ̀rọ̀ kan o wọn ò lè tó sùn torí lọ máa ń jọ o. abẹ́ tó yẹn rí. bẹ́ẹ̀ ni. ṣé yẹn yín so ẹ kọ́kọ́ gbàgbé pọ́ ọmọ jọ wọn o just put that one aside o ẹ má jà gbàgbé o tómi bá lóyún ní ìsinyìí tó lóyún lónìí tọkùnrin mi ń bá sùn látọ̀ra lọ jí yẹn náà yìí traces of that gene will be there o. kò lè wà ń bẹ̀ tó pregnancy bá ti form ó ti máa form cyst round itself tó yẹ pé another gene ò ní wọlé mọ́ fa. madam gene lè mọ́ wọlé èmi tí mo bá yín sọ̀rọ̀ I study human physiology in university. Okay. So ti yé yín there are 16 traces of charges yẹn lè mọ́ pọ̀ tó máa pè yín 100 ìjọ pregnancy 100 ìjọ ẹ lè má rí ju 5-10 lọ. bẹ́ẹ̀ tẹ́ ẹ bá run DNA test sá tẹ́ ẹ bá run DNA test bàbá ọmọ náà ni DNA bàbá ọmọ ló máa mú 100 99.999. Of course, we are talking about the physical appearance. Oh yeah, the physiological. That's true. You're right. DNA is that's the best. One doctor result yẹn ló yà kú but DNA itself we not lie. Definitely. But we are talking about the physical appearance. So ti yé yín. Yeah. So tẹ̀lé ẹgbẹ́ yìí sì wọ́n sọ fún ọmọ ìjà wọn ni wọ́n ṣe DNA. So ti yé. So number 2 ni pé wọ́n move on with his life. Obìnrin tẹ́ ti fílẹ̀ fọdún méje tí bá dán wọn dáadáa. Ó sì ti lọ ṣe pabambarì ó ti ṣe ǹjẹ́ ó kọ ọmọ kí lè à ń kówó dàbí ẹ̀ bá ń sanwó sẹ́ẹ̀mù ni. ẹjọ́ sà mo ní ọmọ tí mo mú sọ́dọ̀ láti secondary school ọmọ yẹn ti gbé pẹ̀lú mi for 3 years tẹ́ bá rọmọ yẹn máa rò bóyá èmi ló bí àwọn èèyàn ní láti máa sọ fún mi pé tí bá ṣe pé mò ń wálé láti school like often and often àwọn máa ní bímọ sí school torí mo máa wá ṣe weekend ṣé tí mo fẹ́ yí Zaria àwọn òbí mi wà ní Àbújá máa ń lọ lé often and often. ok wọn wá ní tí ìbá ṣe pé ẹ mọ ń wálé ni àwọn ò bá rò pé ẹ bímọ. Sá. Ọṣẹ mi ló fi wẹ̀. Ṣé ẹ mọ̀ pé ọkọ àti ìyàwó tó bá tó stage kan. Ìyẹn rí o of course ìyẹn rí lọ́kọ àti àwọn bá gbé pẹ́ mọ́ ń jọra wọn. Tàbálẹ̀ tó physical appearance ò judge ìgbé èmi mo lọ́mọ o ẹja kọfì yẹn lẹ̀. Now wọ́n ti obìnrin ti lọ fọ́dún mẹ́jọ ọdún méje ó kò léyìn tí bá padà wọnú ilé I can never trust that kind of. President go ti lo rẹ̀jíìmù méjì odidi ọdún mẹ́jọ. Number one ni wípé ó lè ti kárùn ó lè ń padà bọ̀ torí pé
you kò padà wá nítorí ìfẹ́ nǹkan tí mò ń sọ tèmi àti Madam Florence ń sọ nìyẹn ẹni tó ti lọ tó padà kò wá nítorí ìfẹ́. It's not law. Kò rí nǹkan kan tó ń benefit. Ó wá nítorí pé ibi tó lọ yẹn ò gbé ni. Kò gbé ni o. Kò gbé ni. Àwọn ọ̀dẹ̀ máa sọ fún àwọn èèyàn tí ìyàwó tí tó bá lè mú ìyàwó mi lóhùn kọ́ mi. Ìní parọ́ fún yín, that is the end. Èmi ò lè níyàwó mọ́. Ìjọba ológun níjọba tẹ̀yìn. Mi ì níyàwó mọ́. I would rather have a sleeping partner. Let me tell you the reason why. Sleeping partner yẹn ò dá Ọlọ́run ò fẹ́ zìnà nìyẹn o. Ẹ máa gbọ́ ẹ máa ní sí tí mo fi sọ bẹ́ẹ̀. Zìnà nìyẹn God does not wonder. Okay, à ń gbọ́ sà. Ẹ máa gbọ́ mà. Ẹ pé mo sọ fún yín níjọ́ kan rí wípé ìyàwó mi ò trust mi pé mi ní ìyàwó mi. Tẹ́ fi ní ẹ̀dẹ̀ láìkí ẹ̀ bẹ́ẹ̀ mo rántí. Èmi ò dẹ̀ ní girlfriend, mi ní woman friend, mi ní anybody, but I'm happy with it. The reason being that most times tí obìnrin bá trust you 100%, you are a living corpse. Ogoriri. You are a living corpse. Now, secondly ni wípé tí ẹni obìnrin tẹ̀ bá fẹ́ a second wife, 80% of it ó wá pẹ̀lú business partner ni o. Lọ́nà o. Yes, number one ni pé second wife most times tàbí condition tẹ wà tẹ fi fẹ́ first wife ilé wa ó lè má fẹ́ yín o. Number one bóyá tí wà okay financially bóyá number two ẹ dàbí mi sọ̀rọ̀. Ṣẹ́ẹ̀rì sà normal náà èèyàn tí ò bá wà okay financially kò lè fẹ́yàwó púpọ̀ o. Is one of the criteria. Okay. Iye tí mo ní wípé most times second wife kì í really ṣe love tí ẹ bá ṣe pé àwọn kọ̀ọ̀kan based on fact pé situations tó máa ń mú yàn fẹ́ ìyàwó mi. Ṣé fún ẹ̀dúró ṣé fún ọkùnrin? Ṣé fún ọkùnrin? Fún ọkùnrin ni mo ń sọ. Everybody knows that ọkùnrin will always take the second wife for a reason. Máa ń sọ. It's not as if kò ní love obìnrin yẹn. The woman is loved for a reason. Second wife comes with condition. The first woman is the one that is loved without condition. In those days, they married themselves. No excuse, no nothing, no complaint. They came as a result of, I want this person, I want her, I love her, without any string attached. But along the line, the woman needed to add another person. There must be a reason. Kò ṣe pé kò ní sí fẹ́ ń bẹ̀ o. Ara àwọn ìyá wa, àwọn ìyá àgbààgbà tó jẹ́ pé ní wọ́n jẹ́ kejì jẹ́ kẹta tán dẹ̀ sì wà lọ́dọ̀ bàbá. It's not as if say they no go love them. But always have it in your mind pé wọn ò ní fẹ́ jù yálé lọ, wọn ò ní fẹ́ tó yálé. Yín tí máa ń kó bá àwọn ìyàwó kejì míì nu. Wọ́n lọ ọbẹ̀, wọ́n fẹ́ lọ gba wájú ni. Madam DMK, Sir? ṣé ẹ̀yin obìnrin máa ti mistake kan? Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ mo dẹ̀ máa ń sọ fáwọn obìnrin tá a bá ń sọ̀rọ̀. Màá ní kò sí tẹ́ bá tù wò dáadáa. Kò sí bọ́kùnrin ṣe lè ní for girlfriend tó ní second wife. Tẹ́ bá dé lórí percentage 60-70% ó yìí máa love first wife rẹ̀ ju second wife or girlfriend lọ. Of course. Tẹ́ bá wò. But ìtọ́ máa ń ṣẹlẹ̀ fóbìnrin pé ìtọ́ bá lè mú obìnrin ní extramarital affair kò ní fi ọkùnrin yẹn mọ́ o. Of course. And you can kill that man. So in large Thank you for the ask me. Ẹ ṣé gan. Move forward. Number one, tẹ́ bá fẹ́ yàwó mi ẹ lajú dáadáa o. Àṣìyàn díjú fẹ́ yún tẹ́lẹ̀ náà ni. Ibo fi ni wọ́n lajú dáadáa nìyí. Mo máa rush. Okay. I was happy he has been patient, he has been calm. Fine, maybe because he still love the other woman. Tó rán nífẹ̀ẹ́ Maybe ni. that the other woman will come. Ìyẹn ò lè wá o. Tó bá dẹ̀ wá, ó ti sọnù ló fi wá o. Of course. So ẹ move on láti live life yín ẹ̀yin ẹ decide ọmọ yín ẹ má ti torí ọmọ ẹ má kú torí ọmọ. Ìwọ̀n kò wá lọ́dọ̀ yín ó lè má padà wúlò fún yàn. Ọ̀dà kò ṣe ọmọ bẹ́ẹ̀. Ẹ̀yin tó ń sẹ́pẹ̀ ni. No, ṣé mo kọ́ ọmọ ló wúlò fún bí ni? Ó lè wúlò fún ìyá rẹ̀ o. Bàbá ọmọ mélòó ni ọkùnrin yẹn enjoy? Madam ẹnìkan ti sọ̀rọ̀ bí báyìí ẹ̀yin náà sọ lẹ́gàn ọmọ mélòó lọkùnrin níní
have good sex. Ìtọ́kùnrin nínú obìnrin ló ní ọ̀pọ̀lọpọ̀ máa. And if you have a good wife, o ti rí ojú rere Ọlọ́run as a man nìyẹn. But tó bá ní good wife, yóò jẹ́ olúwẹ̀ tó bá wà kẹ́fù o. It is well. Because obìnrin rere ló mọ tẹ̀mú láìfù ọkùnrin. But ọkùnrin bá lè ṣe mistake tó lọ fún obìnrin burúkú, èèyàn lè má balance mọ́ tí èkú. So ẹjọ́ sà nǹkan tẹ́yìn wá ń try láti sọ kí n summarize ọ̀rọ̀ yín ni pé èèyàn tó bá ti lọ ẹ̀yin ò lè gbà mọ́. Èmi ò no mi lè gbà mọ́ kò possible. Kò lè ṣẹlẹ̀ ní dictionary tèmi. Thank you for your contribution. Ta ni ò tí sọ̀rọ̀ náà? I support you for that. Okay. Hey, T-boy. Fresh Music World. Ó ti pẹ́ tẹ́ ti wà lókè ẹ̀ tí sọ̀rọ̀. Ẹ kọ́ lè máa. Ẹ ra sà. Yes ma. Ọ̀rọ̀ ẹ̀ ń dára kan sí náà ni. So mo wá list láti gbọ́ àwọn conversation tó ń lọ lọ́wọ́ kí n lè mọ̀ tí mo máa sọ ní. Oh, okay. Jẹ́ kí n dákẹ́ nù. Hello? Mo fẹ́ Fresh Music ẹ jọ̀ọ́ ẹ gbóhùn sókè. Mo fẹ́ béèrè pé nọ́mbà wo ló fi sí mẹ́sẹ̀jì? Ṣé nọ́mbà mi náà? T-boy, ẹ kúrò lẹ́nu gbọ́dọ̀ lórí. Àdúrà mi ni pé àníṣe sí. Ìsọdà kọ́mọ̀ lọ jẹ́ second line mi torí mi tí ìrí kan pè mí látẹ̀kan. Mo dẹ̀ ṣì wà lórí. Ẹ jọ ṣe rí ọ̀rọ̀ tí Mr. Diamond sọ yẹn. Ó yẹ kó applicable sí gbogbo ọkùnrin. Obìnrin tó bá ti lọ nínú life wa ẹ jẹ́ kó lọ test ẹlòmíì. Ẹ dẹ̀ jẹ́ kó start bẹ́ẹ̀ yẹn. Nothing like say considering her maybe she will come back. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Pé ẹ consider ẹ̀yẹn àìsí irú èmi kan sì tọkọ mi bá lè consider mi èmi náà máa lọ try ẹlòmíì o kò yí sí kéèyàn máa jẹ ewédú everyday o. ẹ lè sọ bẹ́ẹ̀ yẹn obìnrin ni yín o Madam Florence you can't talk like that o. ẹ bá try ẹ. O ti ẹ̀ ń gbọ́ yín bóyá ẹ̀ ń ṣàwàdà ni. No, mo ń ṣàwàdà ni tó máa ní obìnrin tó bá ti lọ àwọn sì lè consider. Majority obìnrin máa lọ lọ́wọ́ yín o wọ́n máa lọ wọ́n dẹ̀ tún máa fi pé ó sì máa consider ní tí mo bá padà wá. You couldn't take a stand there. Tóbìnrin bá ti lọ nínú life ẹ̀ let her go forever. Ó depend lórí ọkùnrin o my dear sister. wọ́n mọ̀ wípé a lè make decision fún wọn. Yeah, of course. Àwọn ọkùnrin ló máa make decision fúnra wọn. Decision tí wọ́n nìyẹn wípé obìnrin tó bá ti lọ kó padà wá. Meanwhile 80% of ọkùnrin obìnrin tó bá ti lọ ló tún welcome padà ni. Ọ̀láì àwọn míì máa ń ṣe bẹ́ẹ̀. kò tẹ́ ń lọ́rùn òní kó má lọ fún divorce kó má bàa di wípé. ṣé ẹ ti ẹ̀ rí mà ṣé ẹ rí bàbá kí lorúkọ bọ̀dá Sàlàkọ́hún is being fair enough tán bá fíw pé ìfẹ́ táwọn ní sí tó ti lọ látọdún méje ni ò jẹ́ káwọn fẹ́yàwó mi I think wọ́n wà reasonable wọ́n dẹ̀ wà fair ó bẹ́tà ju kán ti fẹ́yàwó mi wọlé kán wá ní ti bí fẹ́ padà wọ́n á bá ta emotion ìmí ìtàn ti fẹ́ wọlé yẹn so I think it's good of him because ní ìtàn bá sọ pé okay when you know that ẹni tó ti lọ ó máa gbà padà kí lè tó kúkú fi wá fẹ́ mi in the first place so bóyá wọ́n protect emotion obìnrin míì táwọn ó gbẹ̀fẹ́ sílé tó rán mọ̀ páwọn sì nífẹ̀ẹ́ ìyálé yẹn pé Ọlọ́run lè ṣe kó padà wá káwọn ṣe reconciliation but some men will not worry they will even lie to you that má worry ó ti lọ kò lè padà wá mọ́ má worry ó ti jẹ́ kinní kan kò ní wá mọ́ á dẹ̀ fẹ́ sílé ọdún kìíní ọdún kejì wọ́n bá ní ìyàwó hàn ti yíwà padà ó ti fẹ́ ṣe reconciliation kò dẹ̀ sí tó máa ṣe sí gbogbo ń tẹ́ ní ẹ̀yin náà kúrò ẹ̀ lọ bòmí yẹn kò lè wọ́ọ̀kì o kò lè wọ́ọ̀kì fóbìnrin ọkùnrin ló lè wọ́ọ̀kì fún ta ló fẹ́ sọ̀rọ̀ ń sìn. Mo kí gbogbo ilé o mo dẹ̀ kí gbogbo Aunty Bose. In fact, loving you is an understatement. ẹ ṣé gan thank you so much. Because you are a woman of reality. Thank you so much. Olùbá ní ẹni tí ó bá ti gba kádàrá ó máa padà gba kodoro ni. Kodoro ni ó gbà ó. Ṣé rí fáàtì tẹ́ ń sọ yẹn gba most of the words tẹ́ ń sọ most of the time àwọn gender wọn lè wà against. àìmọye kádàrá táwa gan gbà. In the law of nature nǹkan tí òótọ́ tí èèyàn kan bá sọ fún ẹ
torí selfishness ẹ̀ tí ò bá gbà when the law of nature return it back to you I pray pé kó má bàa rọ ẹni ẹnu nínú sàárè. Ọlọ́run ló jẹ́ ara burú. So nǹkan tí èmi kàn máa sọ ni wípé ó ní let me start this way. Ó ní post I think Miss Beauty Akpayi posted something I can never forget. That woman said, don't ever have business together with someone who has nothing to lose. Don't ever have something to do together with someone who has nothing to lose. This is it. Probably, let me say, láti ìbẹ̀rẹ̀ marriage or relationship. Your partner can appear as a good person. Because anytime you show they look. Relax, Mr. Sibo. Mo ti mute wọn. Ẹ bá wa round up. Ẹ má jẹ́ ó pẹ́. Thank you, sir. Yeah. So, because anytime you show they look. You understand? Ìdí ẹ̀ ni pé we have to, even our marriage wa ṣe bí pé ó ṣe move well. Ẹ ní láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run yéra yín kẹ̀dẹ̀ wà pẹ̀dẹ̀ máa rìn pẹ̀lú ìkíyèsára ní gbogbo ìgbà kẹ̀ máa check in and out what is happening day in and day out. 3Q. Ẹ kú náwó, thank you. Nǹkan tí mọ́mí yẹn fi jókè yẹn, nǹkan tí mọ́mí yẹn fi ṣeré yẹn is a very real fact. Ẹ rí nǹkan tí mo post lẹ́kọ̀ọ́ wípé women are getting are becoming the women's value are coming down day by the day because why? Gbogbo àwọn nǹkan tí àwọn ìyá wa ṣe tó yẹ kí wọ́n emulate wọ́n ń pè ní old fashion. Ṣé you understand? Ṣé nǹkan tí mọ̀mí Florence sọ? Trend yẹn bó ṣe tó sọ ṣeré lẹ́ẹ̀kan tí mo fi kọ́ mi yẹn tó sọ ṣeré yẹn ẹlòmí lè take it serious. No, understand? You can't do that as a woman. Ọlọ́run dẹ̀ mèrè. Bẹ́ẹ̀ni. I know but at times Ọlọ́run ò mèrè mo kàn yọra yà síbẹ̀ ni. Ṣé I understand? Ó yé mi sà. Níbi tó ń lọ yìí ń sìn yìí even tí àwọn ọkùnrin gan tó bá ṣe wedding lẹ́nu yìí tóbìnrin fọ́kọ̀ lọ́la wọ́n ready fún divorce because the way we are working now, let me use myself as an example. The way we are working now, I'm not working or training my children because of their own jale. As I'm training them, providing for the family, I'm also doing my own jale down. Of course. Sure, you understand. So, table can table can turn at any time. Honestly. Anything can happen at any time. As a partner, woman and woman, don't even withstand any temptation. You understand? Any man can come to your DM on the social media, just to convince you. You want to bargain with. I mean, I always say, principle exit the open, but one thing, sure you understand? Ó dáa, kí ni nǹkan tẹ́yin rí sí a kind of situation tó jẹ́ pé èèyàn kan ti lọ tó padà, number 1. Then number 2, àwọn tí à ní kán máa tọ́jú ọmọ bẹ́ẹ̀ tí ìyá ọmọ yẹn ò jẹ́ kán rí àwọn ọmọ tó dẹ̀ ṣì ń tún sanwó upkeep fọ́mọ yẹn. Those are the two. Issue méjì yẹn kò lọ fà. In one word, obìnrin tó bá ti kúrò lé ẹ tó bá ti kó ọmọ kúrò má gbé any responsibility mọ́. Tó bá ti lọ tó bá ti kúrò tó bá ṣì ní agbára má rí ẹlòmíì. Tó bá fún l'opportunity láti máa rí àwọn ọmọ ńkọ́ ó máa tọ́jú ọmọ o kò lè sọ pé nítorí ó ti lọ. Tó bá fún l'opportunity láti máa rí àwọn ọmọ tó bá yẹ pé èmi tó bá fún l'opportunity láti máa bọ̀ máa make sure pé mo máa lọ visit àwọn every week. Then ayé technology la wà a máa bá àwọn yẹn sọ on video call constantly. Àṣebá dáwọn àwọn ìyá obìnrin tó wà Nàìjíríà tó kọ́ wà lábroad tó ń ṣiṣẹ́. Àtìlẹ́yìn méjì lórí ètò yìí nsìn tán ti ní àwọn ń sanwó ọmọ bẹ́ẹ̀ ìyá ò jẹ́ káwọn rí ìyá ẹ̀ tún ti lọ change orúkọ ẹ̀ gan school irú àwọn yẹn ń kọ́. So irú kéèsì yẹn sìn. Number 1 okay. Ẹgbọ́n sókè music world. Okay. Ẹ ṣe. Fẹ́ round up. Ẹ jẹ́ round up mo ti mute yín ó yá.
Thank you. So irú àwọn eléyìí tí ẹ sọ yẹn sì tó bá yẹ pé obìnrin yẹn ń jẹ́ kí bàbá wọn máa ní access sí àwọn ọmọ yẹn ṣé you understand just separation ló kàn wá láàrin wọn. I will advise such man to take responsibility of those children and make sure he get in touch with his children at any given opportunity. So you understand? Even go to their schools if possible, talk to their providers, know how well those children are doing in school. They should not allow what is happening between the mother and the father to affect their children's progress. Then, tó bá jẹ́ wípé obìnrin ò fún wọn ní access to the children or to the child. Wọ́n block ẹ, kọ́ máa take any responsibility mọ́ àtọ̀. Kẹ́ni ẹ cancel gbogbo jọ́ nìyẹn. Ìyẹn Ọlọ́run á jẹ́ àṣàṣedànù. Ìyẹn ti lọ nìyẹn. Ẹni tó ti lọ tẹ́ ti wá rì má rì tó wá fẹ́ padà ńkọ́. Ó depend lórí ọwọ́ tó ń ṣe owó tó ń fẹ́ àtẹ́lẹ̀ kẹ́ni yẹn tó lọ. God bless you. Nǹkan tẹ́mi àti Madam Ajike ń sọ nìyẹn. Ó depend lórí nǹkan tó tú wọn ká. So yes, ó depend lórí nǹkan tó tú wọn ká. You know, see, like right now, the kind of woman I have now, she's a very good woman, but èèyàn kì í máa ń pé tán. Sure, you understand? So that is how it's okay. Tomorrow, she's going. The only thing tí mo kàn lè ṣe ni pé, and I have a very sweet and reasonable and palatable in-law. In fact, I love my father-in-law. Mo gbé fún wọn. Sure, you understand? In fact, anything tí àwọn kankan mi bá ṣẹlẹ̀ at times, pé tí bá wò kébi bínú, tí bá ro ti àwọn in-law tí mo ní, màá tún fi ṣoṣù máa fi para. Sure, you understand? So tó bá sọ pé okay, tomorrow she is going, I will just make attempt like okay, I will see to it if we can reschedule it, because there's one thing, decision in this life. Even Ọlọ́run gan Jésù gan kó tó wọnú ayé wa, ó máa ń gba permission lọ́wọ́ wa. So èyàn ò lè force ẹ̀. Ṣé you understand? Tí n bá tún wá try little bit, mi máa ti rí pé kò work. My own is what's the next thing? Kò dẹ̀ ń pẹ́ sún èmi bí mi ṣe wáyé. Ṣé you understand? So my drop everything, cut everything, then life moves on. Then lẹ́yìn tí gbogbo tí wọ́n ti ṣàkíyàn yẹn tó bá tí wá later sọ pé okay o she want to come back, no, that door will be totally closed. Torí pé mi ò mọ orientation tó ti gbà níbi tó wà, mi ò mọ anything tó ti go wrong. Ṣé you understand? So ìpínyà gan láàrin Bíbélì kan sọ pé ìṣísẹ̀ kan ló wà láàrin ikú àti ìyè. You understand? The only thing nítorí ẹ̀ ni as a couple argument ò gbọdọ̀ máa pẹ́. Bẹ́ẹ̀ni. Aṣọ ò gbọdọ̀ máa pẹ́ láàrin Tó bá ti ń pẹ́ jù kò dáa. Bẹ́ẹ̀ wáyé you don't know. Tó bá ti ń pẹ́ jù, see, if husband and wife is having a misunderstanding or fight, within hours or some minutes, make sure you solve it. Ó ń ṣe mùmú, ó dẹ̀ ń ṣe ọ̀dẹ̀. You are protecting something. Ṣé you understand? Yeah. Tó bá ti lè last, tó sì ló lè ṣẹlẹ̀. Àṣírí àwọn ọkọ àti ìyàwó tí wọ́n ń jà, tó dẹ̀ jẹ́ pé ọkọ jí lọ síbi iṣẹ́, kó tó dé kò ṣẹ́ẹ̀kì ìyàwó ẹ̀, kó tó dé ìyàwó ti kú. Ó dẹ̀ ń blame ara ẹ̀. So a lot of things, anything can happen in a blinking of an eye. So káde máa lọ sí pé ayé ẹ̀mí tá ń lò yìí àwa kọ́ la ní. So anything lè happen tó lè kó máa gba ẹ̀mí yẹn. Thank you so much. That is why we are partners, to be checking on each other help time to time. But tó bá ti lọ yẹn, tó bá tí atẹ́gùn bá ti fẹ́ sí 1 or 2 days, tí n bá ti work nígbà tó mi ò rí work, èmi kọ́ lọ Ọlọ́run ni kì í yípo padà, èmi náà yẹ́sẹ̀ padà nìyẹn o. Ẹ ṣeun gan. T-boy, ẹjọ́ ẹjẹ́ á máa round up ilẹ̀ ti ṣú o, a ti wà ní tò 7. T-boy nìkan ni mi tí gbóhùn. Demos, ẹ ti sọ̀rọ̀ dáadáa tí. 3 hours 27 minutes láti lò. Ṣé kò ní pẹ́ T-boy ò tí sọ̀rọ̀ ń tiwọn rárá? Demos, ó yá T-boy ẹ sáré ẹ dúró ná. Ọ̀rọ̀ tẹ́gbọ́n yẹn sọ, I really love it. But comment mo fẹ́ make àtàbíkún mo fẹ́ ṣe ni pé like àwọn sọ̀rọ̀ ẹ tó bá ní good in-law, in fact ó ti ní oríire nínú marriage at least 60%. Bẹ́ẹ̀ni. And I'm happy to say, and ó dùn mí báwọn in-law mi ti late náà méjèèjì. I too I have a good and best in-law, sincerely speaking. I have a good wife, very well, but ṣe mọ̀ obìnrin and we as husband and wife a máa ṣe ra wa náà ni. Ó ká bí ẹ ṣe máa ń rí yàtọ̀, that is that. But ẹ sọ̀rọ̀ kan lórí pé ìgbà tẹ́gbọ́n yẹn bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé tóbi bá kọ́ ọmọ lọ kọkùnrin ó tọ́jú ọmọ fine, is good, which is normal. But in my own case, tí obìnrin bá fi mí lẹ̀ tó bá kọ́ ọmọ lọ,
kí n tó lè ṣe responsibility ẹyọ kan lórí àwọn ọmọ tó kó lọ yàn bá ṣe DNA o. Màá kọ́kọ́ easy why ni pé ṣe rí kò sí pọ́pọ́ ìṣẹ̀lẹ̀ smart tó obìnrin ló mẹ́rin tó bímọ fún o. Tó bá jẹ́yìn lẹ lọ́mọ ń kọ́ tí ìṣe pé tí ò sì dáùtù kankan ń bẹ. Tí ò bá ti sí dáùtù bẹ́ẹ̀. Nígbà tí ìṣe pé ó change ọkọ ọmọ irú ẹni tó change ọkọ ọmọ ń school ní ìsìn ọ̀tọ̀. Èyí tí màá ṣe nìyí màá open account fáwọn ọmọ mi and I will let them have access to the account and I will be putting money but I will do my responsibility as a father to the fullest. All right. But mi ní kankan tí mo lè fún woman yẹn. Àti kì í ṣe ìyàwó yín mọ́. T-boy ẹjọ́ bá mi on mute ẹjọ́ àwọn lọ ilé wa o àti lo 3 hours 29 ẹ̀ka alẹ́sà ẹjọ́ ìṣẹ́jú méjì. ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pọ̀ ṣẹ́rí pọ̀ táwọn sọ látàrọ̀ yìí èèyàn tó bá ti ń ṣẹlẹ̀ sí rí tí ọ̀kan náà bá ṣẹlẹ̀ sí ló máa mọ pátì tó fi ń play nínú láìfẹ́ irú rẹ̀ ó ti ṣẹlẹ̀ sí mi rí tó yẹ kí n mọ̀ pé kò rí sí first wife tí mo kọ́ fẹ́ ó try láti wúwà yẹn ó dẹ̀ sọ sí ìdòwò àti mọ̀mẹ́ tó yẹ pé ọmọ tó bí fún mi gan ọmọ yẹn pé 21 days làwọn parents ẹ̀ wá jálẹ̀kùn lé tí wọ́n kó ẹrù àti ọmọ lọ. Kí a ló dé? dẹ́sà pé àkíyèsí region kan náà. Ẹ ṣe ẹ̀fẹ́ ní ṣùlọ́kà ni. ní ṣùlọ́kà náà ni mo fẹ́ ọ̀dọ́. Ẹ lọ tọrọ rẹ̀ wọ́n sì mọ̀ pé religion yín ò jọra tán fi fún yín lọ́mọ. Bàbá ẹ̀ ló fọwọ́ sí nígbà tá a lọ tọrọ. Àwọn ìyá yẹn sì ní agbára. Bọ̀dá kó tó di pé ó bímọ nígbà yẹn like bóyá ọmọ oyún ẹ̀ ti wọ bí 7 months láti ẹ̀ ṣaláìsí. Ṣé dáàdì ẹ̀ yẹn? Bàbá ẹ̀ dáàdì ẹ̀ yẹn dá gan. Kódà kó mọ fẹ́yàn sọ́nà gan tí ìyá ẹ̀ ò bá ti gba tiẹ̀ ò tí ì dé destination yẹn à ń gbọ́ sà. Àtìgbà tí bàbá yẹn ti wá ṣaláìsí báyìí ni problem ti wà. Láti gbà yẹn ni problem ti wọnú marriage yẹn. Bàtí wọ́n ṣàlàyé tí wọ́n á kẹ́rù ẹ̀ lọ́gbà yẹn ó dùn mí gan torí bó jẹ́ nǹkan tí mi fi sínú. Ṣé bí first born yín náà nìyẹn? Torí first born náà nìyẹn. Ó máa dùn yín. Tí bá lọ bẹ́ẹ̀ wọ́n á lé mi dànù ní pé lọ́mọ yín bíbá mi ṣe kíní kan ládùúgbò yẹn gan tí wọ́n á bá mi jà tó fẹ́ mi gan. Three Cube ẹ kú náwó thank you for the roses God bless you. Mo ń gbọ́ sà. Ká máa kọ́rọ̀ bá gbòdì. Sá gbàdúrà pé kí n máa fẹ́ tì mí nígbà tí mo ti ń kó sí máìdì jù. Mo fi sáìdì wọn lẹ́lẹ̀ mo gbàgbé wọn like bóyá bíi 3 years mi wá ọmọ mi wá anybody wọn. So bóyá pé tí o bá ṣe yàn jẹ tí o bá ṣe dáadáa Ọlọ́run máa ń gbèlè yẹn. Bẹ́ẹ̀ni. Mo rò pé nǹkan wá tán fún wúmà yẹn ọmọ 4 dẹ̀ ni àwọn náà ní. So ọmọ ìyàwó tèmi yẹn ni first born wọn tó pé ó ti ṣetán school just everything àwọn ìkú wọ́n sì ń tọ́jú wọn lọ́wọ́. So nǹkan wá tán fún wọn ò lè kó pẹ̀lú mọ́ tó wọ́n sì wá rán àwọn èèyàn sí mi àwọn tó wà behind mi àwọn surroundings mi láti gba parent mi. Ẹ̀yin ò dẹ̀ rí márì láti ìgbà yẹn. Everything èmi sì rí márì torí pàtó torí pé parí ìjà yẹn rẹ̀ fi wọ 5 years. Kankan wá láti wá settle. So now ara nǹkan tá à ń sọ nìyẹn ṣe rí pé méjèèjì ló ṣẹ̀ sọ́dọ̀ yín bó ṣe lọ yẹn tó bá fẹ́ padà wá ń kọ́. Èmi ti wá sẹ́rí ọ̀nà àwọn ọmọ rẹ̀ yìí èmi ti wá bí ọmọ mi gbà yẹn gan. Mo ti pé wọ́n fẹ́ ṣe jù gbà yẹn mo ti bí ọmọ mi mo ti bí ọmọ obìnrin mi ọkùnrin dẹ̀ nìyẹn. So ọ̀nà ti lọ fẹ́ lómi wọ́n ti fi fún ẹlòmí. Bọ̀dẹ́ tó lè ìyá yẹn ló ń control láìfẹ́ ọkọ tó fẹ́ yẹn náà padà tó lè dànù ó lè sí mọ̀mẹ́ ìyẹn sá lọ kó ní lù fún ó sá lọ sí sàdìlẹ̀ Ìgbò yẹn ó fi lílẹ̀ fún ó lọ ó lóun lè kó pẹ̀lú. Kí ló táwọn obìnrin fojú tó tẹ́ pé ìyá ẹ̀ ni ó tún ṣe mọ́ instruct rẹ̀. Bẹ́ẹ̀ ló dídí wa pè mí pé mo kọ́dà tó wá jẹ́ special adviser fún. Ṣé fún ìyàwó yín yẹn? Fún advice pé yes fún ìyàwó tó ti lọ yẹn. Tí mo tún wá fún advice pé o kí lo life báyìí bí ẹ̀ ṣe máa lo life play. Sojọ́ tó máa kúrò lẹ́kọ̀ọ́ yẹn kó pè mí pé o ti fẹ́ kúrò lálẹ́ báyìí o ó ní kọ́sọ́kọ́ òun ti sá lọ like bí 2 months. Ó mì pé bó ṣe wà ń bẹ̀ ń ó tún communicate yín. Ó tún communicate ni. Despite pé ó wà nílé ọkọ mi ara ń tà ń sọ lórí àwọn sójú mọ̀dànù ó ti lọ́kọ mi kí lọ́ọ̀bùrù mọ́ bá bébí papa sọ̀rọ̀ à ń gbọ́. Ọjọ́ tí ìgbà tí ìyá ìwọ̀sán wa ń
threaten pé kí n sáà dé sáàsán náà mo ti sanwó school ọmọ láì nígbà tó máa yẹ nígbà tó yẹ ṣẹ́tù o mo sanwó school ọmọ gbogbo iṣẹ́ náà sẹ́ndì wọ́n béèrè lọ́wọ́ mi mo san tágbára mi gbé mbẹ́ so mo bẹ̀rẹ̀ sí sanwó school ọmọ yẹn lọ mo kó school yẹn fi sí mo lọ fi sí school tí mo mọ̀ pé mo last test bẹ̀rẹ̀ sí sanwó school yẹn lọ up till now mo sì ń ṣe bẹ́ẹ̀dì pàtó wá díjọ́ tí ọmọ ẹgbẹ́ yẹn kó délé àwọn parent yẹn padà ó wá ń dàbí láwọn pé kí n jẹ́ káyìíra ó fẹ́ bá mi sọ̀rọ̀ wọn ní káyìíra mi ní fẹ́ torí ojú tójú mi ti rí pẹ̀lú wọn nígbà yẹn mo àti méjì tí mo wà nígbà yẹn ó bà mí lẹ́rù gan pé sí pé marriage wọn rí bá mo sá accept àṣà mo location àti máa pàdé ó mú ọmọ yẹn lẹ́yìn ó náà wá bá mi jọ yẹn adún ní báàkì lóòótọ́ kan ní torí Ìlọrin adún lóòótọ́ kan so àṣàjọ ń sọ̀rọ̀ àti sọ̀rọ̀ láti nǹkan bíi 6 ìrọ̀lẹ́ bíi 6 ṣá títí bíi 9 mo lè mi fẹ́ máa lọlé torí kọ́sí mi fi pẹ́ wọlé ó pẹ́ mi jù sí bá ti. kí wàá ní kókó ọ̀rọ̀ tẹ́ ń sọ. ọjọ́ yẹn wá ń try pé ká lọ́ọ̀tì kí bàtà kájọ ní sẹ́ẹ̀sì gẹ́gẹ́ tí mo sọ yìí. so but èmi ni mi. tíyàwó lé ẹjọ́ sà ìgbà tẹ́ fẹ́ fẹ́ yàwó tẹ́ fẹ́ sílé ṣe é sọ fún pẹ́ni tó lọ lè padà wá o kó ti tètè fọkàn sí. òkè ní gbọ́. up to now nísìnyí láàdí lẹ́nu bíi 2 months sí ìrẹsẹ̀ dàbí láàmú kí n gbalẹ̀ fún òkè sẹ́yìn pọ̀ jù mọ́ wò pé wọ́n á sọ fún mi mo ti máa rìn mo ti fẹ́ lómi tó bá sì wọ́n náà kí ló fẹ́ fi mi ò lè pọ̀ sí mọ̀ so ó dàbí láàmú di bíi 2 months ago sí pé kí n sì gbalẹ̀ fún òun kí n fẹ́ òun bọ̀ mo wò pé tí n bá ní mo ṣe bẹ́ẹ̀ mo sì ti ìyàwó mi o tí mo ti ọ̀dà ó ti lọ ó ti bá tiẹ̀ lọ kò ní ìdí kinní mọ́. wọ́n tó bá padà wọ́n lé mi ń sin tí mo fẹ́ sọ fún tó wà ní o ti bímọ kẹsíbì kan tí màá sọ fún pé wọ́n ní first wife mi ń sin ni àbúfẹ́ padà wá sí second wife so ìdájọ́ bí akéwì gan wọ́n fẹ́ da láì fara mi lónìí tí kẹ́ni wà bó ṣe wà. tẹ́ ẹ bá sì tún ṣe ẹ tún jẹjẹ tó ń jayín tán gan ẹjẹ ń jayín tán ṣé ẹ rí tẹ́ ẹ bá gbà padà kò wá nítorí ìfẹ́ ó wá nítorí kò ríbi jòkó sí tẹ́ ẹ bá dẹ̀ gbà padà ó sì máa communicate ètò lọlẹ̀ yíbò yẹn bó ṣe wà nù ilé yẹn tó ń bẹ́yìn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ó ṣe wà nílé yín tí ó mọ̀ báyẹn náà sọ̀rọ̀ bó ṣe máa jẹ́ nìyẹn. àti bí 2 months yẹn sì mo sọ pé mi ò lè gbálé fún tí mo ti náà wọ̀rọ̀ tí mo ti kọ́ ọ̀rẹ́ dànù kò bá mi sọ̀rọ̀ mọ́ mọ́mí ẹnìkan nígbà tí ẹjọ́ ń sọ̀rọ̀ ọmọ ẹ bá ní èdè kan ìbílẹ̀ òwúlẹ̀ bá sọ̀rọ̀ mọ́ nítorí bí kọ́sì ìbílẹ̀ kí pẹ́tẹ́tẹ́lẹ̀ ìbílẹ̀ kí mẹ́sẹ̀jì ẹ̀ náà lọ́kọ́ máa ń pè mí tó kọ́ máa mẹ́sẹ̀jì so ni màá fi reply mẹ́sẹ̀jì ẹ̀ ó pè mí kí mo bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀ bí mo ṣe ń bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀ yẹn torí bí kọ́sì bí ọ̀rọ̀ tí ẹni sọ lẹ́ẹ̀kan kò sí obìnrin tó dáa tán bẹ́ẹ̀ kò sọkùnrin tó dáa tán bọ̀ lẹ́yìn tí ẹ bá ti lè ní àna gidi tó ní àwọn pẹ́rẹ́ǹtì gidi ní ìyá ìyàwó ẹ̀ àbí bàbá ìyàwó ẹ̀ ìyẹn ṣe ní lọ́ọ̀kì. ìyá rẹ̀ ló kó bá. kò sí obìnrin tí ìwé ìtẹ́yà jọ wá sí yìí nìsín kò sí obìnrin tí ò kì í ní ìwà tiẹ̀ o. wọn náà ní weakness tiẹ̀ bẹ́ẹ̀. ọ̀gbà mi tẹ́lẹ̀ wá wà mí kékeré nígbà tí mi máa wò pé ẹ̀fù gan mọ́mí ẹ̀ is a good mother tí ẹ̀ fi máa ń tọrọ pé obìnrin gidi ní ilé ẹ̀ máa mọ̀ pé ìyá ilé ìyá gidi ni ní ọ̀rọ̀ so láti gbàdá dẹ̀ ti fẹ́ràn kò sí jọ́kàtà ọ̀yọ̀ tábà láàrin ìjà wa ò ju ìsẹ́kọ̀nsì lọ. àfi tó bá yẹ pé tó lọ ń fojú lẹ̀ fún ètò ti lọ yẹn bó ṣe ní ẹgbàálé fóun yẹn ṣé tẹ́ ẹ bá gbàálé fún ṣáà ní mọ̀ wá lọ bẹ̀ ẹ mọ̀ wò pọ́ ọmọ yín bẹ lọ́wọ́ ẹ̀ kúrúkẹrẹ ẹ ti fẹ́yàwó méjì nu ẹ ti rà iná. ìfùgà àwọn tó àjọ wà ní community kan náà ẹ bá gbọ́ sí irú sí yẹn padà àwọn tó dá sí nígbà yẹn tí wọ́n wà láì bí fífọ́ fún mi nígbà yẹn tí bá gbọ́ sọ́dọ̀ yẹn kí wọ́n wò pé àsọpọ̀ ẹ̀mọ̀ nǹkan kan wà nígbà tí wọ́n àwòtán yẹn máa wo fojú òkú lóga wò bẹ́ẹ̀ ni ọkùnrin míì wà báwọn ẹlòmíì ràrò jinlẹ̀ ni ẹni tó fi ẹlẹ̀ tó lọ ó ti rò pé ó yẹ òun nìyẹn ó worthy of òun ló ṣe lọ. ní táìmù tí mò ń sọ yìí tí mò ń pọ̀sù láti rí ọmọ mi nígbà yẹn tí mò ń dáhùn láti rí ọmọ mi because I'm first born èèyàn tí ẹ̀ ṣe kákákákálé lórí tí mò ń dáhùn gbà yẹn ìyá ẹ̀ ó rán àwọn bad boys sí mi ládùúgbò tó ní wá ká mi lérò nínú wọn tẹ́lẹ̀ máa ń ṣe dáadáa sí seriously ọlọ́run nínú wọn tẹ́lẹ̀ máa ń ṣe dáadáa sí tí n bá pàdé tá ẹ̀gbọ́n tralis everything nínú wọn ló sọ fún mi pé kí n má sùn lé ní alẹ́ yìí o pé something báyìí wà ní. ṣé ẹni pọ̀ tọ́ọ̀gì náà wọ́n wúlò ń gbà mí. tí a bá ẹ mọ̀ ṣe tọ́ọ̀gì o mọ̀ sáwàdà ni o irú bó ṣe sòfófó fún yìí ní ìsìn tó bá yẹ pé yìí èkí wọn ókè tó sòfófó fún ìwọ̀n ẹ ti ríra lónìí. ókè èèyà. ó ní wàkà tó ń ta professor ládùúgbò wa nígbà yẹn so tèmi wá lọ bẹ̀ láyé tẹ́lẹ̀ mo fẹ́ lọ ra
ó dà kó mo ṣe dáa ṣáà mo dúró tàbí jáde mo lọ mo wá fẹ́ lọ ra drink tí màá mú wọn bá ń bẹ̀ ọ wá ní kí n ra kan 500 naira fún mo wá rà fún so bó ṣe wá pẹ́ ìdáhùn àbá mi ni pé ọmọ pẹ́ bó ṣe kò ní jẹ́ ọmọ pẹ́ aládùúgbò ó yà wọ́n gan so àwọn òde lè jójú rẹ̀ kankan báyìí pẹ̀lú àti ya Sunday mọ́mí Sunday yẹ̀yà lágbájá so wọ́n ṣe máa kó tí wọ́n. ẹ mọ̀ dà kọ èèyàn láfẹ́fẹ́. wọ́n sùn lé o so tó bá ní ìfún bọ̀. ok tó bá níbi tó lè lọ sùn má sùn. so bí lè kẹ́. tí ìbọn ìṣe máa bá irú ìyá yẹn sọ̀rọ̀ very dangerous. it's dangerous. ọmọ ọjọ́ yẹn tán fẹ́ kẹ́ ẹ rí ọ̀nà wa ń wá kẹ́ wá gbalẹ̀ fún nísìn ó ti yé mi. àti bọ́sẹ̀ mo rí. yes wọ́n ti calm down. nǹkan tó ní kẹsẹ̀ rí bíi ti bọ̀dá yẹn. tí ìbọn yìí. ńgbà tó bá kọ bí tí ìyá náà ṣe gbogbo wàhálà tó lọ ó bá kọ bí fẹ́ nìyẹn ọkùnrin ó wá rìnrìn gbé lọ ó wá bí obìnrin mẹ́ta bàbá mẹ́ta in between lẹ́yìn tó ti bí àkọ́bí ẹni tó wá bákọ́bí fún yẹn bó ṣe ìrégbèrègbè náà nìyẹn pé ẹ jẹ́ ká ríra ẹ jẹ́ ká sọ̀rọ̀ kọ́lọ́ọ̀jì eventually ó bí first and last born fún ọkùnrin yẹn ìyẹn dẹ̀ ti wà legally married sínú ilé àìtó dẹ̀ ti bímọ méjì fún yàn kí ló tún kù so obìnrin tó wà lé láti gbà ká mú tóbìnrin bá ti fìyàn lẹ̀ tí ò ń ṣèyàn ló filẹ̀ tó bá ti lọ téèyàn ti fẹ́ yàwó mi kò sí nǹkan tó yẹ kó jẹ́ kí communication tó lọ títí. she's not even coming back for love she's coming back to destroy you. of course tẹ́ ẹ ti ríra rí tẹ́ ẹ ti bímọ fúnra yín. I have a question. Yes, sir. I have this question. Yes, sir. Kí ló dé ìgbà tí obìnrin mọ̀ pé òun ò lè cope òun nígbà tí wọ́n bẹ̀rẹ̀ relationship pé ẹni yìí kò ní nǹkan kan lọ́wọ́ mo ò ní fẹ́ and ó mọ̀ pé ò ní fẹ́ but at a time ó ti ra ẹgbẹ́ lọ́wọ́ ìgbà tó wá ní belief inú ẹ̀ tó wá ready àti fẹ́ ó wá kó ìgbà yẹn ló mọ̀ pé kò nílé ìgbà yẹn ló mọ̀ pé kò lówó lọ́wọ́ ó filẹ̀ ó lọ fẹ́ ọkùnrin tó lówó lọ́wọ́ after a while ọlọ́run pé ṣíṣe ẹ̀dẹ́ ó bless ọkùnrin yẹn ìgbà yẹn lẹ́yìn ọ̀nàwó obìnrin míì mọ̀ láti wá da ilé yẹn rú àwa lòun padà wá sí ọ̀dọ̀ òun wá boyfriend tóun ti filẹ̀ nígbà tí ò ní ìgbà yẹn ní nǹkan báyìí ló ṣẹlẹ̀ nígbà tí mo ṣe fiẹ́lẹ̀ mo ru 1 or 2 things ni mo ṣe fiẹ́lẹ̀ and most of them ṣì máa wà ní ọkọ wọn máa pe ọkọ ẹlòmíì I don't know why tí òun obìnrin ṣe ń ṣe obìnrin kò jẹ́ pé àwọn ọkùnrin dá o àwọn ọkùnrin náà ò dá but ojú òkúrò ó wà ní ara àwọn ọkùnrin you see nǹkan tá a bá ti ní bàbá yìí maybe memory wa kò máa lọ pé báwo ni báyìí ní ṣe ṣe ọmọ yìí ní ọjọ́ kan bóyá mo bá a sùn nínú mọ́tò mo dẹ̀ ẹjọ́ ìbí ṣe bá a sùn nínú mọ́tò yẹn ó máa wá sí orí ọkùnrin míì á sì ó mọ̀ pé ilé ọkọ lóbìnrin yìí wà á sì pàpà lọ ṣe kó tó lè ṣe. lack of discipline àìní discipline náà ni èèyàn tó ti lọ ó ti lọ nìyẹn obìnrin míì ló máa ń ṣokùnfà bọ́n tún ṣe máa ń reconnect padà yẹn obìnrin ló máa ń ṣe ló máa ń initiate yẹ. Yes, because mo ti rí instances lóríṣiríṣi most times tí n bá wá sí ilé tí n rí ọ̀wọ́ tí ara lè má fẹ́ ṣe ọ̀pọ̀ wọn obìnrin yẹn ṣe máa pè ní mẹ́sàn-án mẹ́wàá èèyàn dẹ̀ máa kóòdù nínú lẹ́gbẹ̀ẹ́ ẹni pé ẹlòmíì nìyẹn you see I don't understand. nǹkan tá a lè sọ sí yẹn ni wípé nítò ẹni tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ bá sọ̀rọ̀ ẹ kọ́ tí ẹ ọ̀fù any available way tó lè fi bá yín rí discuss you cut it off. ọ̀rọ̀ tí mo wá ń ṣe láti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mi ti láǹdì. à ń gbọ́ sà. tó nígbà yẹn kí lè ló pọ̀ síbílẹ̀ ni pé ní tẹ̀mí bá yẹn ọmọ ẹ̀ ní pásítọ̀ kan sọ fáwọn pé ìgbà tá a padà ṣẹ́tù nìyẹn o wọ́n ní pásítọ̀ kan sọ fáwọn pé tó ní ọ̀tọ̀ apologize lọ́mù wọ́n ní pásítọ̀ kan sọ fáwọn yẹn pé mi lè sún èrè. sọ̀rọ̀ so pèsè táwọn fi múra kankan nígbà yẹn. pásítọ̀ láì ọmọ àwọn òde fẹ́yìn tí kò lè sún èrè. lóòótọ́ dẹ̀ nígbà yẹn lóòótọ́ kìnìyàn náà ń jọra. ẹ̀yin náà lùkù bí ẹni tó yẹ kínní.
jọ gàtẹ́ kò jọ gàtẹ́. But suddenly nǹkan change. Ọlọ́mọ blessing. Ewé pásítọ̀ wo ìran wo ẹlòmíì ò ríran kankan o gógóró tẹ́lòmíì ṣẹ̀ṣẹ̀ mú tán lójú ẹ̀ ń wò bàìbàì ìran búrọ̀ tí wọn ò ríran bí Nàìjíríà ó ṣe dáa. Wọ́n á sọ fún nígbà tí a dé ọ̀dọ̀ wọn padà tí ẹ̀mẹ̀ tí wọ́n sọ̀rọ̀ mú ní nígbà yẹn sọ fún mi pé láàrin àwọn ọ̀rẹ́ mi nìkan láyé mi bàjẹ́ jù bọ̀ lọ́jọ́ tèmi ẹ lọ sí tẹ́ àárín ẹ lọ bí wọ́n léèrè náà báyìí. Mi fi sọ̀rọ̀ gbẹdàgbà bẹ̀tì náà ẹ lọ béèrè lọ́wọ́ wọn lébi báyìí sí ipò tí kálukú wà lórí òṣèlú tí wọ́n ní àwọn náà ṣe ẹ̀gbọ́ àwọn sẹ́fì ọjọ́ yẹn tí wọ́n kọ́ lọ sílẹ̀ wọ́n ara rice afag sẹ̀mó sẹ́fì wọ́n á gbé fún ọmọ yẹn lè gbé fún ọjà lẹ́tì ọmọ yẹn sì ń jáde wọ́n drive jáde junction wọ́n ara gbó kẹ́kẹ́ fọmọ yẹn wọ́n á gbé fún ọlúwa ọmọ yẹn tẹ̀lé lọ́ní mi tí lè drive like bí 5 minutes kọ́ ọ̀yà yẹn wọlé àdúrà tí òṣèré láyé ẹ̀ òṣèré rẹ̀ so àdúrà tí òṣèré láyé ó ṣe àti dàrẹ́ báyìí. náà ti wá ń wojú rere. ìtẹ́mi sáàmù ni pé nítorí ọmọ ẹ̀ máa fọmọ lówó bẹ́ẹ̀ lẹ́yìn tó ní ẹ̀ máa gbalé fóun yẹn bẹ́ẹ̀ bá tún ní ẹ̀ tún gbàyà rẹ̀ padà pírọ́blẹ́mù ni o. ta ni ò tí ì sọ̀rọ̀ dádì Fúnṣọ́ mi tí ì gbóhùn yín látẹ̀ẹ̀kan ẹ jẹ́ àmọ́ round up ilẹ̀ tíṣú ẹ kújọ́ mẹ́ta sà. àwa ni ẹ jàre happy Christmas. I wish you the same ẹ ṣe gan. àwa mùsùlùmí tí wọ́n máa ń kíyàn fún happy Christmas ẹ̀ máa ń jẹ oúnjẹ Christian dáadáa. ìgbà tá a kéré báyìí àwọn dájú àwọn adóde oúnjẹ ya gírèsì. àti ti ya David. oúnjẹ ya gírèsì àwọn jẹun tí wà ó. ẹ rà sà. ibi táwọn alákatakítí ti wọ́n. my own submission ni pé ṣé tó bá di pé èèyàn bá fẹ́ ṣègbéyàwó àbí tíyàwó bá ń ṣe fresh àwọn temptation máa ń wá ó máa ń wá gan-an tẹ́ bá ti pé ẹ bá ti conclude pẹ̀lú ilẹ̀ bá fẹ́fẹ́ báyìí àwọn obìnrin mi máa wá sọ́dọ̀ yín ọkùnrin máa wá sọ́dọ̀ yín tí yóò bá wà discipline yẹn lè ṣìnà láàrin ìgbà yẹn ìgbà yẹn lẹ́nu níṣẹ́ tí wọ́n máa wò kó máa fẹ́ kó máa fẹ́ compare pé ṣé ibi tóun fẹ́ wọ iṣó máa lọ àbí kò ń pa àsọ̀rọ̀ Dèjì ni àbí kò ń consider Dèjì ni wọ́n bá má rè tán tí reality bá wá set ẹ̀ máa wò pé ṣé bóun sì máa bá lọ lórí àpé kíní yóò dàbí bóun sọ̀rọ̀ pé tí àpò ọkùnrin bàbá fẹ́ fóbìnrin sílé a máa ń fóbìnrin lówó a máa ṣe dára tó bá ti wọlé tán a fi pé tọ̀ reality ti dé báyé fún ọ lówó tẹ́lẹ̀ àlẹ́mọ̀ àbí gradually can máa reduce ó máa jẹ́ kóbìnrin mi máa lose kó máa wò pé ṣé ọ̀dẹ́ ọ̀làwọn máa dà pẹ̀lú ọkùnrin yìí báyìí mo ní one personal experience ẹnìkan tí mo fẹ́ ẹni yẹn for 10 years for 7 years la fi ṣe courtship at the 10th year ni la tó wá fẹ́ra wa ṣe indoor engagement a máa pè ní akido nìka a month after ló lóun ò ṣe mọ́ kí ló dé ó lóun ò ṣe mọ́ ní sẹ́ẹ̀ kí ló dé ó ní sálárì mi ò lè tó wa ná ó ní kí n lọ wá ṣẹ́kúnṣẹ́ ó ní kí n lọ wá ẹgbẹ́ mi tí mo máa fẹ́. ṣáwọn òṣìṣẹ́ ń tiẹ́ ní. ó ṣe ń sáfù lọ́wọ́ gbà yẹn ni. ok kí ló wá ṣẹlẹ̀ létà. ó ṣàwọ̀ sálárì mi ó ní kò lè tó ó ṣàpà fáìndì bí ara rẹ̀ ó lóun ò fẹ́ mi mọ́ ṣàpà tiẹ̀ lọ. about 12 years after mo ti fẹ́ ìyàwó mi gbà yẹn ní àti ọ̀nà wa lọ sí Mẹ́kà dé ó rí i pé ó kàn rí mi lórí Facebook náà ni ló bá gẹ̀ẹ́tì contact ló bá chat lórí Facebook èmi náà ní ọmọbìnrin yìí rè ṣe problem èmi náà wá engage ẹ̀ bro ó dàbí experience mi lẹ́yìn sọ yìí o. ó tiẹ̀ sì lè mọ̀ pé ìyàwó yín gan pé ọkọ gbọ́kọ yóò ní gbọ́kọgbọ́kọ ní ọkọ tó ti fílẹ̀. sẹ́rí ó wá ní ọwọ́ bẹ̀rẹ̀ sí chat mi abẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ níbi ìpọ̀ ọmọbìnrin yìí ó ṣe fídíò call tó wà ní òwò nínú yàrá ẹ̀ ọkọ ẹ̀ wà nídìí ọ̀dà rúdú dẹ̀ ṣe mo wá wò mí ìtì ẹ̀ sí gan. eléyìí ìyàwó pásítọ̀ ni ó pe wákà ìbímọ. sẹ́rí èmi mọ̀ọ́mọ̀ láti engage ẹ̀ because mo fẹ́ kó wo oore tọ́lọ̀ ń ṣe fún mi ó wá pa wá confess pé ipò òun mọ̀ pé báyìí ló ṣe máa rí ó ní ọ̀tọ̀ ní bóun ṣe rò òun náà wá get it right ibi tó wá ní òun tẹ̀ ní happiness ibi tóun wà ó lóun rò báyìí ló ṣe máa rí ó ní tóun báyìí tó gbé mọ́tò fún ìyàwó ẹ̀ wọ́n ní ìyàwó ẹ̀ ló ń control ẹ̀ mo níbẹ̀ ni òun ló ń control mi mo ní because òun ló lè tolerate mi nígbà sálárì mi ò lè tó àmì of course. ṣẹ́rí
each time tó bá ti rí máa ti post mi àti àwọn ìlú Facebook náà máa ń bàjẹ́ débi pé ó wà fọ́ọ̀sì láti data àpàrà block mi. Ó wá bá mi pàdé lọ́jọ́ kan ní wọ́n wá ní hà ó ní wo mi lè kó pẹ̀lú bí mo ṣe rí wà sí ìyàwó rẹ̀. Honestly, wọ́n kí mo yẹ̀yẹ́ ta máa ń fi wọ́n ṣe lẹ́yìn. Exactly. So ó dáa kí ẹ ní principle ibi tí ẹ bá sọ pé ó dàárọ̀ kí ẹ má padà síbẹ̀ mọ́. But they won't allow you láti má padà síbẹ̀. Every time wọ́n máa send in àwọn messages ẹ̀ máa fi máa rántí past ní ẹ̀kọ́ tó wá dùn mí gangan nìyẹn. Gbogbo past yẹn ni wọ́n máa mú yín rántí bẹ́ẹ̀ ṣe pẹ̀lú wọn ní ọjọ́ tẹ̀lé. Alóbìnrin náà kì í gbàgbé nǹkan. Gbogbo àwọn incident ẹ̀yin náà wá máa wò pé tó mà ní báyìí mà ní mo ṣe yí lọ́jọ́ yẹn báyìí. Ṣọ́dí tí kìíní yẹn bá ti wọ ẹ̀yin fúnra yín lórí ẹ̀ force láti pè é. Kọ́lọ́ kọ̀ jẹ́ kí kọ́lọ́ fúnyàn ní spirit yàn kọ̀ lè fi gbójú tó fi lè ní self discipline. Cherry self discipline yẹn ló wà very important. Èmi ti make up mind pé I'm not going to have anything to do with that. But mo mọ̀ pé mo fẹ́ bẹ́ẹ̀ kó lè bá a mú. But if she keeps coming tẹ́ ẹ̀ bá blọ́ọ̀kì gbogbo communication ó lè lọ ṣoògùn sí yín tẹ́ ẹ̀ ní mọ̀ tẹ́bẹ̀ wá ti ń àláwọ̀ ẹ̀ tẹ́jọ́ ń gist. A ti kọ́ tara wa nísìnyí ó kẹ́rù kò sí wa on their way. We've been on our own. We've been on our own. So ó máa ń ṣẹlẹ̀ tóbi obìnrin ẹjọ́ rọ́lá tó máa sọ fún ẹ pé òun rò pọ́ gbà ẹ máa dá. Àwọn sọ́mọ rẹ̀ ń ké màmá ẹ̀ faramọ́ ìfẹ́lẹ̀ tó àmọ́dà màmá ẹ̀ ní ìkànnì ẹ̀ o àwọn náà bímọ ọkùnrin. Ẹ dákun sà ṣé oṣù kan péré tó fi wá fẹ́ yín oṣù kan into that marriage kò lóyún kò bímọ fún yín. Ẹ wo another story ni ẹ̀ tààrí ó lóyún ṣe. Ó ní agbára o. Ṣó ti wá lọ́kọ mi ìsìn sà ṣó ti wá lọ́kọ. Àwọn ti lọ́kọ mi ó ti bímọ síbẹ̀ bọ̀ kò wà fulfill ibi tó wà. Because ìyẹn gan mi jẹ́ òpin ẹ̀jẹ̀ ní mọ́tò. Ìyẹn ò mí èèyàn lè máa fẹsẹ̀ rìn náà àlàáfíà lójú. Jẹ́ kí n sọ tuntun fún yín ìgbà tí idiot fi mí lẹ̀. Ẹ má mọ̀ pé èèyàn ní orúkọ tí ọ̀dà ń dì láfẹ́fẹ́. No. Ó ní oyún sínú ó ní èmi kọ́ ni lóyún yẹn pẹ́ lómi ni mo lóyún fún ní period. Kí ni máa ń sàwọn obìnrin bá nǹkan? I did not doubt it because ó mì pé èmi nìkan kọ́ ló ń bá sùn. And I knew she can never come back to say èmi ni lọ́mọ. Ọmọ yẹn wà pẹ̀lú bàbá mi ní sí òun. But gbogbo incident tó ṣẹlẹ̀ ní period yẹn because ṣẹ́mọ̀ tẹ́ bá rí ibi tí obìnrin gbé ọkùnrin dé àti ibi tí ọkùnrin gbé obìnrin dé ẹ máa wò pé tóbìnrin yìí bá lóyún ẹ̀yin lẹ lóyún. Bọ́tí ìgbà tóbìnrin bá ti lanu pé ìwọ kọ́ ló ní oyún inú mi mo mọ̀ pé kò lè padà wá mọ́. Ṣé yẹ yín? But up to date mo sì máa ń rántí pé period wo ló fi mí lẹ̀ period wo ló fi mí bọ̀ yìí period wo ló fi bímọ fún bọ̀ yìí because and 24/7 ló fi wà lọ́dọ̀ mi o. Ó kàn lè fẹ́ fìyẹn kó yín láyà jẹ bóyá ẹ̀yin lẹ ní tó kàn fẹ́ fi halẹ̀ mọ́ yín. Ṣé ọmọ tó ti di 27 years old. Kò dẹ̀ gbé wá sọ́dọ̀ yín. 29 years old. Because since Phillips had first born ti wá bí lẹ́yìn ẹ̀ ti wà ní 27. So 2 years after ti Phillips. So it should be 29. Nǹkan ńlá leléyìn gbanu. Ta ni ò tí ì sọ̀rọ̀? Akínọlá Ọláolúwa. Obìnrin. Ẹ kálẹ́ mà. Mr. Wọlé àbí? Ẹ kálẹ́ mà. Ta ni ń kí a báyìí? Ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ o. Mr. Wọlé ló ń kí yín mà. Ẹ ra sà. Ta ló ọkọ wọlé gan? Ẹ sáà bá ní gé kúrú 2 minutes. Mr. Akínọlá. Gbogbo ọ̀rọ̀ tí àwọn dáàdì yẹn ti ń sọ látàrọ̀. The truth of the matter ni pé ó máa ń take a lot of discipline fún ọkùnrin láti lè sọ pé àwọn fẹ́ mójú kúrò ní irú nǹkan bẹ́ẹ̀ because ó máa ń difficult but the truth of the matter ni pé èmi ní principle kan ó lè ṣe mí ní ṣekúṣe kó fi mí lẹ̀ kó wá dáa fún mi lẹ́tà kó wá padà wá pé bóyá ó fẹ́ padà náà tó mi má rí ẹni tó fi mí lẹ̀ rí
I'm one of the lucky few ones. But mo ti date èèyàn nígbà mo wà university. Mo ti date èèyàn nígbà mo wà university tí mo kúrò ní ọ̀dọ̀ mi lọ sí ọ̀dọ̀ ẹ̀. Wọ́n dẹ̀ ń ṣe orò ní àdúgbò ibi tí school ẹ̀ wà nígbà yẹn. But orí ìyá mi ṣáà kò mi ọmọdé lọ because statement tó sọ fún mi nígbà yẹn ni pé tí n bá ti wá lọ́jọ́ yẹn kí n má wà mọ́. So I have to be there. At the end of the day, I part ways pé lórí ọ̀rọ̀ pé òun rí better person kankan. And èmi dẹ̀ continue pẹ̀lú life mi. As I speak to you today, better person tó rí ngbà tó ṣe tán school yẹn. Òun kò ń ṣe pé wọ́n padà fẹ́ra. Single mother ni pẹ̀lú another person tó padà fẹ́. So at some point ngbà kan tèmi tó ti wá get to know pé ẹni yóò sí nítòsí mọ́. So Tasha wa communicate and she started, conversing with me. But at this stage kan tí mo wò pé tó wá ń bẹ̀rẹ̀ nǹkan lọ́mọ ọmọ fẹ́ sanwó school, bàbá ẹ̀ useless, bàbá ẹ̀ ò ṣe kinní kan. Mo wá wò pé báwo ni mo ṣe máa carry burden oní burden. And truthfully, mo ti ń wà led on into the temptation gba ẹ̀ pé tí n bá padà wá sí Naija, a máa ríra, máa ṣe kinní kan. But mo kàn jókòó, mo kàn rò pé tó bá tún dọjọ́ tí nǹkan bá rọ̀ fún ẹ jẹ́lé lọ, o lè sọ pé kí n get out now. Bó ṣe ṣí mi lẹ̀ ní first time nígbà yẹn, mo dẹ̀ ro mo kàn sọ ọ̀sán ọjọ́ kan mo kàn èmi àti àwọn mi kàn wà lé mo kàn sí ìtẹ̀dàgbà. O lè believe ẹni tí mo sọ fún ẹ nígbà báyìí ó máa ń get across mi. Mo máa ń bá chat, mo máa ń bá ṣeré recently. Mo dẹ̀ lead ẹ̀ on into the conversation just to make sure pé mo close gbogbo àárín yẹn. Ó máa ń dò kì í ṣe gbogbo èèyàn tó lè get ìyàwó ẹ̀ dẹ́ kì í ṣe gbogbo ìyàwó ló lè gbarú nǹkan bẹ́ẹ̀ mọ́ra pé kí wáyé tí wọn náà ṣe sọ báyìí oríṣiríṣi tó lè dá lérú. But there are better ways téèyàn lè fi rú àwọn nǹkan bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó ń sọ pé àwọn wà pẹ̀lú baby mama wọn for 3 hours ní hotel. Ẹ̀gbọ́n ti lock in fún pé mo máa ṣe kinní. To me, bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn mo believe pé wọ́n ti ṣe already. Because wọ́n ti lock in. Ẹ ti fún ní too much time à ń báyàn rojọ́ jù. Attention yẹn ti pọ̀ jù. The attention is too much. Tó bá yá lè èsúkè ó mọ̀ wọ rárá. Mo ní ọ̀rẹ́ tó jẹ́ pé ó léèyàn tó bímọ fún Naija tó ń fẹ́ ra because of gbogbo orú nǹkan tá à ń sọ yìí náà. Tó sọ pé owó òun ò ní wọ ọwọ́ gẹ̀yìn. Ó open trust fund fọmọ yẹn ni. Ó sọ pé òun fẹ́ mọ ọmọ wá síbi ìyá ẹ̀ ò gbà. Tí good ẹ kùnà ó thank you for the roses. Ó open trust fund so there are better ways téèyàn lè fi máa get across ọmọ yẹn. Ẹ jẹ́ kó máa bá wàhálà yẹn lọ kó máa forí ìlú lọ fúnra rẹ̀. Tọ́mọ bá pé 10 years tó bá pè pé nǹkan báyìí ló wà nílẹ̀ fún ẹ. Ìgbà yẹn gan kò sí bó ṣe lè burúburú tó ọmọ gan wò pé no bàbá yìí ṣe dáadáa wàá sì tẹ̀ down. Ọmọkùnrin dẹ̀ tún ni. You talk and act to act nígbà yẹn. Wọ́n ní èsúkè wọ rárá of course nígbà yẹn bá ń sun rárá tẹ́súkè wá wọlé ṣáàrí pé. Ó ṣe rí nìyẹn. Ẹ ṣeun bàbá. Ọ̀rẹ́ mi Akínọlá. Wọ́n ń gbọ́ yín sẹ́. There is 2 ways to a coin. Tóbìnrin bá fẹ́ trick ẹ, honestly believe me, a trick ẹ. Ẹ ò ní mọ̀ ìgbà tó máa wọnú trap yẹn. Obìnrin agbátá ti wà ní 60s yìí pàápàá, a mọ bí obìnrin ṣe rí. Obìnrin burú. You are just saying ni bí ó ṣe ń wo ni o. Obìnrin ò tí fẹ́ mú ẹni o. Tó bá rí àwọn tó ya wèrè nínú wọn, àwọn tó dá sorry, I'm sorry for that word. Ṣóyè àwọn tó jẹ́ pé ninja left and right. Lọ́pọ̀ àwọn tó jẹ́ tó ti wà ní 50s nínú wọn. Wàá mọ̀ pé obìnrin tí wọ́n bá fẹ́ mú ọkùnrin kò tẹ́ ìpọn ní anything. It's just a tinkle of an eye. Wọ́n á ti plan yẹn. And àwọn ọkùnrin à kì í plan yẹn. But a máa fake at times. A bá fẹ́ fake a fake because a mọ ibi tá a lọ. Kò sí nǹkan tí wọ́n gbé bọ̀. A mọ̀ pé ìbíbà náà máa end ẹ̀ sí. But bọ́wọ́n bá máa plan ẹ̀ wọ́n máa plan ẹ̀ so neat. Wọ́n á mú ẹ wọ́n á ti fi ṣẹkẹ́ṣẹkẹ̀ yẹn sí ẹ lọ́wọ́.
ọ̀tọ́kùnrin bá ní mo ò ṣe mọ́ ni. bẹ́ẹ̀ni. gbogbo owó tá à ń sọ yìí kò jẹ́ pé a lọ́ọ̀ fún ọ. mo believe nínú ideology and what you have just said, but bẹ́ẹ̀ ṣe sọ ẹni there are two ways to a coin. mo ní kinní kan tí bàbá mi máa ń sọ when he was still alive. Ó máa ń pa òwe kan, a ní ó bẹ́tà kó ṣe nǹkan fọ́kùnrin ju kó ṣe nǹkan fóbìnrin lọ. Máa ń béèrè pa kí ló dé, kò sẹ́ni téèyàn ò lè ẹ. Bàbá mi á ní tó o bá ṣe nǹkan fọ́kùnrin, àwa ọkùnrin máa ń ní máìdì kan pé ẹni tó ṣe fún mi nígbà tí mi ò ní, nígbà tó bọ́ sásìkò lára mi, tí n bá ní màá ṣe fún padà. Pé ṣùgbọ́n obìnrin pé a máa wò ó pé ṣèbí o ti gbà lára mi. So chances pé obìnrin yẹn máa sọ pé ọjọ́ tó bá ní, ó máa sọ pé mo máa dúró tì ẹ́. Tóbìnrin bá dúró tì ẹ́ lọ́jọ́ tó bá ní, ẹgẹ́ tí ẹni tẹ́ ti mọ̀ rí ni o, ó sì tún ní nǹkan tó sì fẹ́ gbà lára èèyàn ni. So kì í ṣe pé torí ìfẹ́, kì í ṣe pé torí ìfẹ́ ni. Mọ́mí Àjíkẹ́ ń dúpẹ́, we are so happy to have you. Ẹ kúrọ̀ lẹ́mà. Hello mọ́mí. Ó dáhùn pé bóyá nẹ́tíwọ́ọ̀kì ò tí ì jẹ́ kán gbọ́. Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi. Ẹ jẹ́ sáré rándọ̀. Ṣé ti rí ìyàwó ẹni tó lówó rí tó ń fẹ́ tí ò lówó tó kàn sọ pé mo fẹ́ ẹ̀pù ẹ̀ lásán ni, kò sí nǹkan tí mo fẹ́ gbà. Ó ní nǹkan tó ń gbà lára ẹ̀, bóyá ọkọ ò satisfy, ó wò pa ẹni ló máa lè satisfy mi ní orí bẹ́ẹ̀dì ló ṣe ń ṣe. So sir, at some point you have to ṣẹ́rí kò ń ṣe pé bóyá mo jẹ́ saint, ó lójú nǹkan téèyàn lè sọ ní internet, but pé kéèyàn kan fi mí lẹ̀ kó padà wá. I would rather go somewhere else and get to know somebody that does not know me before. Ju pé kí wọ́n á sọ pé ẹni tó ti fi mí lẹ̀ yẹn náà kójú yẹn kúkú ojú àfọ̀fọ̀ tán. Ìjà ni wọ́n dálẹ̀, ó dáa. Mọ́mí Àjíkẹ́ ẹ jọ̀ọ́ ẹ gbóhùn sókè mà. Mo kí gbogbo wa, a kú dédé àsìkò. Yes ma, ẹ kúrọ̀ lẹ́mà. Gbogbo wa tá a ti sọ̀rọ̀ náà ni láti ní point tó àfikún ti tèmi òun ni pé ṣẹ́rí ẹni tó bá fìyàn lẹ̀ nínú ìpọ́njú nígbà tí ojú ń ṣẹ̀jẹ̀ tó bá fi yín lẹ̀ tí ò tiẹ̀ rò pé ó bímọ fẹ́ nìyí àbájọ bímọ kò bá àjọkùnrin kò bá àjọbìnrin, ọ̀nà méjèèjì ló ti máa ń ṣẹlẹ̀. Tọkùnrin ò bá tí lówó lọ́wọ́, tó bá padà lówó lọ́wọ́, obìnrin tó bá jìyà yẹn ó máa rántí pé kò tiẹ̀ fáyìn, ó ti dúdú jù. Nbo mo ṣì wà lórí ètò gan. So tó bá dẹ̀ jẹ́ pé ọkọ obìnrin náà ni tó bá ti lè rí pé wọ́n jẹ́ pé lójú kòkòrò, gbogbo obìnrin náà kọ́ ló ń ṣe bẹ́ẹ̀. Wọ́n obìnrin kan wà tó yẹ pé wọ́n ọkọ wọn ò ní nǹkan bọ̀, ó sì tẹ́ wọn lọ́rùn bẹ́ẹ̀, wọ́n sì dúró tọkọ wọn bẹ́ẹ̀. Ààrẹ tó yẹ pé ó gbàjọ kó fọkọ, ó gbowó, ó talẹ̀ bàbá ẹ̀ gbé fọkọ náà nígbà tí ìfẹ́ wà ń bẹ̀. Ṣé Ọlọ́run àdúrà tá a máa gbà ní pé ẹni bí ọkàn tiwa ni k'Ọlọ́run kò darí sí wa. Kò síbi tí ìfẹ́ sì wà, akọ̀dé àti sọ pé bóyá náà kákọ̀ right ẹ̀ off bẹ́ẹ̀ lò. Then ṣe rí ẹni tó bá wá fi yín sílẹ̀ yẹn, kò sí nǹkan tó wù kó lè dé irú ẹni bẹ́ẹ̀ kéèyàn má gbà padà sínú ayé yẹn. Tó bá ti lè fi ẹ̀lẹ̀ nígbà tójú pọ́n ẹ, nígbà tó rí pé tó dé bẹ́ẹ̀ yìí ó lè lẹ̀mí ló lè, tó bá fi lè fi ẹ̀lẹ̀ ńgbà yẹn gbàgbé. Wọ́n ní a friend in need is a friend indeed. Ìbá aṣọkùnrin ni o, ìbá aṣobìnrin ni o, tí ò tiẹ̀ ná ní ọmọ, kò rántí tẹ́jọ́ ṣe bọ̀, kò rántí àjọ máa ṣe bọ̀. Ẹ gbàgbé ẹni ò kì í ṣe èèyàn tí yín, kò ń ṣe your personal person. Kò sí tẹ́ni ẹ lè mú wá gidi kan ṣe self discipline ó wà important. Tí ọmọ bá ti wá náà ọmọ yẹn fẹ́ rí ẹni, ọmọ yẹn fẹ́ rí ẹni kan mú ọmọ yín kọ́ lọ drop ọmọ yín síbi kan kẹ́ lọ pàdé. Ẹ má rí i pé eye contact ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì. Àtọkùnrin o àtobìnrin o, ẹ má jẹ́ kí eye contact kó ṣẹlẹ̀, because tí eye contact bá ṣẹlẹ̀, ṣe rí èṣù tẹ̀ ń wò yẹn ó lágbára. Ó ní àwọn dájú àwọn kan wà tí wọn ò ní self control, wọn ò lè control emotion wọn, wọn ò lè control nǹkan tó bá ṣẹlẹ̀ sí wọn. Àwọn kan wà tó máa decide pé mi ò ṣe mọ́ náà sọ yẹn. Àwọn kan wà tí ò lè ṣe, wọ́n sì lè padà síbi ẹbí wọn. Ẹlòmíì ò ti fẹ́ yàwó mi yóò tún lọ gba tìta padà wá.
àwọn àjọ ọmọ kílèmù ìyálé. o sọ fún yẹn gbogbo yẹn fojú ẹ rí o ti sọ fún ìyàwó mi yẹn o wọn ní ẹjọ́ ọ̀pọ̀ ọmọ mi ọkùnrin àmọ́ ọmọ mi náà ẹ̀mú láti rọ́ ọmọ mi débi pé ẹ̀ máa tún wá bírèkì yá àti ilé ìtẹ̀gbé sínú ilé yẹn. èyí tẹ́ ẹ sì gbà padà náà wà nítorí ìfẹ́ òun náà padà wà nítorí ìfẹ́. padà kò wá torí pé Ọlọ́run ti bless yín ló ṣe padà wá pé kó ṣì tẹ̀ tí bíbá rò kiri kò ní padà wá bá yín kò ní jẹ́ kẹ́ ẹ rọ́mọ yín gan. torí gbórí bẹ́ẹ̀ ní better life ayé yín better díẹ̀ ló jẹ́ kó bá sọ pé ìgbà wo ló máa rọ́mọ ẹ ìgbà wo ló máa rọ́mọ ẹ. torí kò dẹ̀ tó rí bí lọ. àwọn ọkùnrin dẹ̀ ń ṣe kinní yẹn wọ́n lè máa bá obìnrin x wọ́n lè máa bá wọn sọ̀rọ̀ lẹ́yìn kinní. there was a person tẹ́lọ̀ tẹ́ ọkọ̀ ẹ̀ka ó tún wá padà lọ ń ṣe lórí messenger ṣé rí kò síbi tí yorùbá Ọlọ́run á múyàn béèyàn ò múyàn Ọlọ́run máa múyàn. bẹ́ẹ̀ni obìnrin tó bá fẹ́ yín tó padà fẹ́ yín tó dẹ̀ ń ṣòótọ́ pẹ̀lú yín ẹ má break heart wọn ẹni tó ti lọ́nà yín ti lọ́nà nìyẹn yín ò ní kẹ́ má tọ́jú ọmọ yín ẹ wá míìsì mi tẹ́ fi máa tọ́jú ọmọ yín ṣé àbúrò máa lọ mo fẹ́ rọ́mọ mi ni mo fẹ́ lọ èṣù tí ń bọ̀ bẹ́ẹ̀ nìyẹn the same thing to obìnrin náà tó bá ti di pé x òun ti ṣe kinní kan mo fẹ́ wá máa sọ fọ́tò ẹni lé bàbá ẹ̀ lóun fẹ́ rí mi ò lè fẹ́ fọmọ mi lẹ̀ mo máa tẹ̀lé lọ rọ́bìṣì ni mo àwọn ọkùnrin kò lè gbárí ẹ̀nà àwọn ọkùnrin kò tiẹ̀ nígbà àwọn sọ pé láyé kò sí nǹkan tó jọ tó bá fẹ́ rọ́mọ máa jọ lọ ni á lè rọ́mọ yẹn máa mú kúrò bẹ́ẹ̀ that would be the best thing tẹ́ bá ti jọ lọ́rọ̀ ayé lẹ́yìn yẹn ẹ gbàgbé ẹ ti ń fi àyè lẹ́fẹ̀ẹ́ ṣù láti wọlé wá nìyẹn á dẹ̀ wọlé. bẹ́ẹ̀ni. kí o sì yé wa ṣe rí ìfẹ́ ta ní kò sí ṣe rí gbogbo wa a kì í nítorí problem ta ní ni pé a kì í lọ fún ṣàwáwù ara wa a ń lọ fún level ara wa wípé lè sáìsì mi rè ó ní mo lọ fún ọkùnrin mi àlọyàn kan mi tá gbọ̀gbé gà á lọ wẹ́n tágbára ẹ̀ òkà nígbà tó bá rí pàgbára òun ò lè gbé mọ́ ìyẹn àbàdàn ìjọ kan awẹ́ lábẹ́ lómi lọ the same thing to obìnrin mi náà a máa wá kú wa káàkiri a máa wá aládàá lákọ̀ káàkiri tó bá ti ọkùnrin bá dẹ̀ ti gbé ẹgbẹ́ tó o bá ti rí ẹgbẹ́ tó o yíwọ́ wọ́n máa padà gbá ẹ̀pá ẹ̀ ti sẹ́gbẹ̀ẹ́ kan ni torí wọ́n máa ibi iṣẹ́ wọn lóbìnrin tó wà òkè láàrin àárín ẹbí àárín àwọn ọ̀rẹ́ wọn lóbìnrin tó wà òkè tó wà máa sọ pé òun ò nídìí owó ọkùnrin òun kóun kan ṣá wà ní. tọ́wọ́ tẹ́lẹ̀ pé táwọn nílé yẹn kò tiẹ̀ yíwọ́ kò ṣe kíní kan wọ́n máa wá ìsinmi máa wá ẹ̀sùn tó wọ́n máa gba sẹ́gbẹ̀ẹ́ kan sìn ló bá tán. so ẹjọ́ àwọn obìnrin má jẹ́ ká fira lẹ̀ ọkùnrin náà má fira lẹ̀ ẹjọ́ níbi táyé dé dúró ń sìn báyìí oníkálukú ni kó dirẹ̀ lámúrè jẹ́ kí ìyàwó ẹ̀rí pọ́pọ́ gidi ni ẹ́ jẹ́ kọ́kọ́ ẹ̀rí pé ìyàwó gidi ni ẹ́ ẹ má jẹ́ kí rọ́pọ̀ jù náà rọ wa ẹ má jẹ́ kí àìsàbìsí pọ̀ jù náà rọ wa let's be real tá a bá ti lè real á rí i pé à ní problem ẹ wo social media lé ní báyìí gbogbo bàbá tó yẹ kán lọ wúlò fáwọn ọmọ wọn lé orí bíi ni wọ́n wà ẹ lọ wò wọ́n ọmọ mi yóò rí bàbá ẹ lọ́wọ́ bàbá mi yóò rọmọ ẹ lọ́dún yìí wọ́n dẹ̀ ṣe gbajúmọ̀ wẹ̀ lórí social media lórí TikTok mi wọ́n máa pín gift kiri ọmọ ẹlòmíì ò jẹ́ ní five. Aunty, between me and you, guy, is a lot to you. It's a lot ọkùnrin face. Ẹ kàn ń wò bóyá ọkùnrin tó wọ́n sórí platform. Tàbá tí ń sẹ má jẹ́ kó máa wọlé sí nílá má jẹ́ kó máa ká yín lára mò ń sọ tóbi náà mò ń sọ tọkùnrin mò ń kó gbogbo papọ̀ ní sà. Bóbìnrin ṣe ń wọ́n máa pọ̀ obìnrin náà máa gbọ́kùnrin ṣe pé ń sìn ní tààlà wá fẹ́ mú sí ta ni ká mú sí. Obìnrin náà ní àwọn ti bá yí òun jẹ́ táwa ni ká blame báyìí sìn. Gbogbo wa lájọ ní problem ẹ jẹ́ ká lọ solve problem wa. Gbogbo wa lájọ ní problem dádì ẹ̀yin solve tọ̀dọ̀ tí kébí solve tọ̀dọ̀ tèmi káwọn kálukú náà solve tọ̀dọ̀ ẹ̀. Àárípáyé máa tò ayé lálàáfíà ẹwà àwọn ọmọ tá à ń mú wá sáyé ń sìn àwọn obìnrin ò káàntì divorce mọ́ ń sìn náà ẹni sí fún ti báyìí ó ti kókó ń bẹ ti kókó lé ọkọ ni àwọn ọmọ tá à ń wò láti inú márèjì yẹn à ń báyé àwọn ọmọ yẹn jẹ́ ni bẹ́ẹ̀ ni mo sọ fún yín nǹkan táwọn ọmọ yẹn ṣe ń dájú sí nìyẹn àwọn obìnrin ò ní jèrè ọmọ yẹn ọkùnrin náà ò ní jèrè ọmọ yẹn go and write it down tá a bá ti fi kíní yẹn bẹ̀rẹ̀ gbèsè ayé wa fẹ́ pé a lè endure fúnra wa kò sẹ́ni tó wà òkè náà gbogbo wa ọkùnrin ò wá obìnrin náà wà òkè yá máa maintain ara wa máa mú mọ́ra ni náà ìbáwọn ìyá wa mú mọ́ra làwọn ṣe dáwà wò ṣùgbọ́n everybody ń sìn dára ìpínlẹ̀ àkẹ́dá mi ìfẹ́ mọ́ obìnrin náà léwu ìdá mi ìfẹ́ mọ́ ṣáyé ti wá tó ń sìn ṣáyé ti tò àwọn ọmọ tá à ń bí nínú márèjì yẹn ewu tójú àwọn ọmọ yẹn kàn ń yọ̀ dájú ni náà ṣọmọ tí bàbá fílẹ̀ láti di ọdún mẹ́wàá wá ní kọ́mọ yẹn wá tọ́jú yín lọ́jọ́ alẹ́ ọmọ tí yàrá àbàdàn kalẹ̀ wá ní kọ́mọ yẹn wá tọ́jú kó lè láàánú ìyá yẹn àwọn ọmọ yẹn máa sọ́jú ni ẹ jọ̀ọ́ ká lè bá a ní alẹ́ ẹ jẹ́ ká lọ àjọsí ara wa gbogbo wa lájọ ní àṣìṣe ká lọ àjọ ní kálukú lọ àjọsí fáàtì títì ẹ̀ ká lè bà lálàáfíà káyé lè bà tò wá wà là ń da yé rú ọlọ́run ràn wá lọ́wọ́. ẹ ṣeun mọ́mí thank you so much ma. ẹ ṣe o Mr. Wọlé ó dà ń pẹ́ ẹ̀ tí sọ̀rọ̀ látẹ̀kan o. circumstances tí èèyàn bá ṣe fira àwọn èèyàn lẹ́ǹgbà mi ṣé ń gbọ́ mi wá.
À ń gbọ́ yín sà. Hello. À ń gbọ́ yín. À ń gbọ́ ẹ sọ̀rọ̀ wọlé. À ń gbọ́ ẹ. Ẹ ṣe gan sà. Circumstances téèyàn bá ṣe fi èèyàn lẹ́yìn gbà mí, ó máa ń determine bóyá ìyẹn máa padà rí èèyàn bí èèyàn padà. Ṣẹ́rí, just like gbogbo yín ti sọ tẹ́lẹ̀, ẹ̀yin dáàdi wa kálẹ́sà àti mọ́mù wa, self-discipline is very key. Ẹni tí mi ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti di ex mi, ìgbà tó lọ tán tó mọ ọmọ lọ, ó lóun máa sanwó school, òun máa ṣe everything fún ara òun, kò sanwó school yẹn fún term 2 tó fi ń sọ fún mi pé ó ní káwọn school máa pè mí pé owó school yìí o ọmọ ìyàwó yóò lè rówó ìsan ọmọ kìnnìkan ṣó ti yín ṣe ń gbọ́ mi. À ń gbọ́ yín. À ń gbọ́. Tó fi di pé school wa ń pè mí fún ara wọn and I cleared everything. In fact, kó tó di pé after a year I was even trying to reconcile back pé bóyá a ṣe lè padà but at long run the thing is not even working. Fún ara ẹ̀ ló kàn wá sí àwọn family mi jọ kan pé òun ò ṣe mọ́ pé kó ní kálukú máa lọ. Terry, we only say the sweet part of the story. Èmi máa sọ tèmi, òun náà máa sọ tó títí ẹ̀. So kò ní dá kárìíra wa pé the fault is not coming from me, neither the fault is coming from her. Terry, a lot of divorce tó ń ṣẹlẹ̀ yìí these days, mo máa sọ pé like 75% or 80% is coming from my gender because a máa ń wò pé majority wa máa ń cheat wọ́n gbà mí. Let me just say my own. We parted ways around 2022 or so. Communication ló fà tọ̀rọ̀ tẹ̀mí because me I was working in the north while she is in the west. So like a year 6 months nígbà mi a lè má ríra. So along run mo tún wá fẹ́ gbé wá sí north pé kó máa bọ̀ kò work rárá. Later mo kàn wá sí Ìbàdàn náà jọ ẹ̀ ni mo kàn wá sí Ìbàdàn mo lọ ó lára òun ìyá mo lọ bá lọ hospital ìgbà tá a máa dé hospital mom sí mi tiẹ̀ ti lọ sí hospital gan already wọ́n bá lọ another man wọ́n bá níbẹ̀ lọ hospital yẹn wọ́n fẹ́ ní yẹ́lẹ̀ ń bẹ̀ ni a month after ló wá drop key fún wọn nílé ní family house wa pé òun ò ṣe mọ́ a month after ló wá drop. Bóyá bí ibi iṣẹ́ yín ṣe jìnnà yẹn maybe she cannot cope ṣe rí kí ṣe gbogbo obìnrin ló lè cope pẹ̀lú marriage pé ọkọ wọn jọ gbé bóyá oṣù 2 mẹ́ta. Distant relationship. Ìgbà tí mo kọ́kọ́ sọ̀rọ̀ nígbà mi mo ní nǹkan tó máa ń fa divorce nígbà mi ó máa ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ àwọn ọkùnrin ó máa ń high ju ọ̀dọ̀ àwọn obìnrin lọ́ngbà mi. I'm just saying on my own part. Oyè yín mi ò sọ̀rọ̀ tẹ̀lómi I'm just saying on my own part. Ṣé rí nǹkan tó bá kọjú sẹ́lómi tó bá kọjú sẹ́nìkan èyí ló máa ń kọ sẹ́lómi. Mi ò paint as pé the fault is from her directly. But tàbá tún ṣe àsìkò kan lè gbà wá ní because máa ní kí n máa sọ̀rọ̀ lọ ọmọ máa pẹ́ jẹ́ ṣé rí ibi tó bá sọ pé ó dàrọ̀ ń bẹ náà máa ò lè sọ pé ẹ̀ka lé ń bẹ̀ mọ́ rárá tọ̀. Bọ̀dà tó kọ́ sọ̀rọ̀ yẹn tó ní pé àwọn fún un ní pé ó wá bá àwọn olóòtú kan àwọn lo 3 hours òun lo 3 hours pẹ̀lú x anything could happen. Ó ti wà lọ́kàn tí wọ́n gan pa àwọn kan fẹ́ ṣe gan padà again just like ẹnìkan tí ẹnìkan sọ̀rọ̀ sí ó ti wà lọ́kàn wọn. Bóyá wọ́n ṣe gan àmọ́ tó ń sọ pé àwọn òkè pẹ́ lọlé àwọn òpẹ́ ṣe kíníkan kìnìkan. Ọlọ́run á túbọ̀ tún máa tún ilé àtọ̀ wọn. Thank you for your contribution. Ta ló ń béèrè pé ṣáwọn lè sọ̀rọ̀ ṣé Mr. Nice ẹ gbóhùn sókè. Bẹ́ẹ̀ni ẹ̀ka rẹ̀. Ẹ̀ka lẹ́sà. Ṣé rí ọ̀rọ̀ kìnìún mi ò really sábà dá sí ọ̀rọ̀ kìnìún but kìnìún wà very interesting. Ṣé rí ní gbogbo ọ̀pọ̀ ọgbà àtọkùnrin àtobìnrin a máa marry the wrong wife and the wrong husband. The wrong wife and the wrong husband. Look, lágbájá orí báyìí ò fẹ́ kó rò pé a change àṣìgbà àṣàwò àgbàlagbà kankan ò lè change ẹnìkan ò lè change ẹnìkan gbogbo tó ń fa gbogbo kìíní náà ni. Look, a máa fi ara tèmi ṣe example. Ìyàwó tí mo fẹ́ Nàìjíríà mo ti pàdé mo
wá sí lóyìnbó sanwó school ṣe masters ṣe phd owó school ni o international student okay àjọ gbé títí kan travel rírà so the only gbíjọgbé was ngbà tó débi now kò tú oṣù mẹ́fà lọ mo ti ń rí sign ṣé àgbọ̀ mi mo ti ń rí sign pé I married the wrong woman but here's the thing nínú ara mi because ilé olórogún mo ti wá and irú àwọn tábọ́lá ilé olórogún báyìí one of the most important thing for one me as a person marriage was simple. I wanted marriage. In fact, marriage was important to me to success in life long because until we miss in here, that one unit family was stopped. So it took me a long time to marry them. I sacrificed everything. In fact, Taman so quick. The young said that pẹ̀lú obìnrin. O sin kankan. Tí mo fi tell you what you know. Say that. Well, after 6 months, go to PhD, come for alone, go come for shit. Wow. My loan to balloon is sing. Only shake me amount a minimum not the mouse of people, but matching Kadapa career, Parita possible better. Money pressure. We find on you. I do some of my, we say back on my, which I will phone. I'm talking about over 100,000 pounds. Pressure back on my, what's shaking the coffee? How often? But a soften. Wow. My joke went by the married often a PhD or 2 bag by certificate. My low can't I marriage to repay or not it by way. You need that. In the coaching, you look at so up to now. You see. But the problem is this. Even though I want it back then, but I will look back. A minimum because a minimum marry wrong woman. Lè sọ pé ẹ jẹ̀bi ṣe rí wọ́n ní ẹ̀yìn làbámọ̀ máa ń gbé ṣẹ́yìn mọ̀ pé wrong ṣe mọ̀ fẹ́ pé ẹ fẹ́ wrong woman. No. Ọ náà sì lè mọ rí as the wrong man gan ní ìsìn báyìí. No. Okay. At the beginning of the marriage, let me tell you sign. Okay. To the red flag to pop. Okay. To your king I can continue. But foolishly, I change it. I change it. Okay, I change it. I'm foolish information. Now, for many other things, lifestyle one, one. I am an extrovert. I like to go out. I like to socialize. The ultimate friend is complete introvert. In fact, for the Lore. So many things started going wrong. I notice tell me I notice that day me taking wait to bed for the don't be marry. I mean for what I sorry. For a battery, for a perfumery, for a jewelry. You know what was only only. No. I was paying for everything. And I am a man, I am a very highly fashionable man. So I went with a friend who felt like complete poverty. So to level up to me, I was doing everything. You cheat, Lori music, I was singing more feature. But along the line, I must person notice okay, me will come because I want to date to you, so I want to get you. My friend, your phone, it didn't go to I grab everything I eat. Eba fast forward or yin baba. Ojo ti lọ. Ati lo 4 hours. What I'm trying to say in the long run is that there are times when all these things you do it. The bottom line is that at the beginning, when you marry a wrong person, either man or woman, who see or want to affair that's married in your could walk.
Would you let me respond to it, please, Bose? Go ahead, sir. Àbí? Ṣé ẹni tó fẹ́ respond ni mo tún lọ mute? Ẹ jọ ẹ on mute. Mo rò pé bàbá tó ń sọ̀rọ̀ yẹn. Hello, sir. Hello, sir. Sherry, I want to ask this question. And Sherry, ìgbéyàwó ní bíbá ó yàtọ̀ sí ìgbéyàwó ilé. Tọkùnrin bá ti gbé obìnrin wá síbí àbí tó bá fẹ́ obìnrin bí bó ṣe láti treat ẹ yàtọ̀ sí bó ṣe máa treat obìnrin ilé. Ẹ̀yin ọkùnrin ni ọkọ, ọkùnrin ni ìyàwó ń bí, obìnrin ni ọkọ. That's one side. What an opposite. Obìnrin níbí báyìí, you need to know what she wants and what she does not want. And ìrísí obìnrin máa ń ríra ẹ̀ gẹ́gẹ́ bíi pé èmi ní baálé ilé bíbá ẹ̀. Kẹ́mọ̀ báwa ní baálé ilé ńlé. Ṣòye kò sí nǹkan tẹ́ lè rà fún obìnrin. Ẹ láti mọ kí ni nǹkan tó fẹ́. Àwọn nǹkan yìí ni mo rò bóyá ẹ̀ mọ̀. Kò jẹ́ pé kóbìnrin wọṣọ àbí kó wọ gold. Hold on, sir. Okay. Why did you say no? No. Gbogbo nǹkan téèyàn fi kódà ẹ̀jẹ̀ ń sọ ẹsẹ̀. Okay, Sherry, okay, gbogbo nǹkan yìí, I have been with òyìnbó, so I know how to bomb love. I know. Àwa náà fẹ́ yìnbó. I know how to I am not even when it comes to every other thing in terms of being caring, being showing love, showing affection, showing all these things. They mean I organize the holiday. They mean I organize I was doing a whole lot. Everything. So the completely whole lot. So I lack me anyway. Well, tí ó di agbára kí ló ṣẹlẹ̀ kí ni mo ṣe. You know what you said I did? Yeah. After so many years saying gbogbo àwọn tí mo sọ sẹ́yìn yóò ṣe after that bímọ ní 2020 now kí ni mo ṣe. First and foremost only 2022 mo fọjọ́ sùn popsi òun which stepmom mo wá gbọ́ second one. After after 1 year maternity, because because ó ṣòro lẹ́yìn ìbásùn fóbìnrin ní bíbá mo rí nǹkan tóbìnrin fẹ́ ní bíbá ju ìbásùn lọ and kò kí n sí time. No, Rubita mi wá o, kò kí n sí time. Kò kí n sí time fún ọ̀pọ̀lọpọ̀ wa. Bí kò ṣe sí time fọkùnrin ni kò sí time fóbìnrin. There is, sir. The bottom line ni pé Sherry, there are situations when the wrong people marry each other. This is what I have found out in my case. Ó máa ń ṣẹlẹ̀ dáadáa. You just married the wrong person, no matter how good you are as a husband or as a wife. Okay, sir. The word wrong is relative. What do you mean by wrong? Is it that you guys are not compatible or because she might be wrong to you and be right to someone else? Aspiration, yes. Aspiration, exactly. Attitude towards life, exactly. We don't want the same thing. We don't have the same goal. You know, socially, we are not. Just a complete wrong person. It is not totally our fault. It is my fault. It is well. But these things happen. You know, you just, and then you go into it. Okay, my change. Bend to my clinic to it. Simply. Maybe she noticed you have a side chick outside. Don't you think so? No, I never did. I have no reason. Ṣé wọ́n ń ṣe yẹn nílùú òyìnbó ni? Mo ti ṣe playboy, mo ti ṣe gbogbo yẹn, mo ti ní fọ́ọ̀nù mi dáadáa sẹ́yìn. So I took my time. I dedicated everything into my mind. And I mean every blessed thing. Time, money, resources, everything. Why? It's just, now, I think there is something personally, I think, which I can go into that, maybe trauma to personally,
maybe something that she's dealing with. I don't know. There's something like that because I advised therapy, she didn't go at it. Something somewhere is not wrong. I mean, it's wrong that I cannot somehow explain. You can do everything. I'm married. You do everything. You do everything. Somebody I'm talking about, you will do everything. And it's still the same thing. Once if you marry the wrong woman, that is to someone the verses. It is well. She will not appreciate someone the verses. I mean, but my baby, what can you say? What is wrong? No excuse. Everything voice is raised, looking ready to fight. So I'm not. I don't have time to be fighting them. No. No. So there are times that it's just the wrong people in the mind, and there's no way it will not connect. Just watch. It will not, and that is one people don't. That's why it's important to date for at least 2 good years. The idea I can love Edogbe Komaruwa Enichi Ofe. I mean, in me, until recently, we assume a minute, lórí toilet seats, clean everywhere. So, I mean, there's something. Jẹ́ round up o. Gbogbo ẹ̀yin tẹ́ send request a lè gbé yín wọlé mọ́. Surely Babe, Opi Dallas, Queen Adenike, Grand Champ, Oshodi Bisola. Tí máa fi dáadáa ti bí tàwọn èèyàn kódà. Tí máa fi dáadáa ti bí tàwọn èèyàn kódà. Àní kúrò ń bí lẹ́ni títí òru fi máa rù. Even me myself, I'm tired. YouTube guys, can you guys hear me? So it's a different network we are using here. Oh, is it connected? It's not. So that I'll be able to even... It's connected now. So what is wrong with it? Anyway, if you guys can still hear me, we have spent over 4 hours. So the summary of everything is that we should just try to make sure that whatever thing we are doing, we consider the other person. Talking about the people who refuse to take care of their children, or because they are no more with the mother, is not acceptable. Then àwọn obìnrin míì náà tí wọ́n máa ń complain pé bàbá àwọn ọmọ àwọn ò tọ́jú rẹ̀. You should make sure that the children, you make them available to their father. Àwọn obìnrin míì wà bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n ní jẹ́ kọ́ mọ kó ní kí bàbá ní access sọmọ. Irú máa nǹkan nísìn tán ní ẹni yẹn obìnrin yẹn ti lọ change orúkọ tọ́mọ ń jẹ́ ń school. You cannot change a name that a child is bearing from the person tó pè ní bàbá ẹ̀. Kó change surname ọmọ sórúkọ mi. O ti sọ fún bàbá yẹn pé nǹkan ló lọ́mọ nìyẹn. Automatically, ìyẹn náà tó bá lówó tó fẹ́ fi tọ́jú ọmọ tẹ́lẹ̀, a kó nǹkan ẹ̀ pamọ́. A ò pé ìgbà tọ́mọ ò ti jórúkọ òun, probably òun kọ́ lòun ní. So those are the things. Kí Ọlọ́run kó ṣàánú wa, kó tọ́ wa sọ́nà. Then we also talked about the issue of daycare, that when we put our children there, we should try as much as possible to always check on them. Then we also talk about those people tó jẹ́ pé èèyàn tó ti lọ, wọ́n tún sì máa gbà padà. Madam Ajike, okay, you guys can still hear me nìyẹn. Torí mo ṣì ń rí in comment section. 1, 2, 3, 4, 5, 6. I still have 6 requests. Kí n tún kọ́yàn mẹ́fà wọlé. Àwọn èèyàn tún ṣe 2 hours discussion. Bóyá aago kan òru ni a tó máa kúrò lórí ètò. Ẹ má bínú mi, lè gbéyàn mi wọlé mọ́. This particular topic, màá make sure pa hard ẹ̀ sí Friday chat wa ní next week. Money I have invested in her before knowing I married the wrong woman. We can hear you, ma. Mi mọ̀ pé ń gbọ́ mi. Torí Wi-Fi yẹn ó ti go down. Mo ṣe tún connect pẹ̀lú another Wi-Fi ni. Mo kàn sáà fi gbàgbọ́ sọ ni mi mọ̀ pé ń gbọ́ mi mọ́. Torí mi náà ó ti ara ń fẹ́ sí mi.
so next week lórí ọ̀rọ̀ pé àwọn tí wọ́n jẹ́ káwọn bàbá ọmọ ní access sí ọmọ Ọ̀gbẹ́ni Àlùkò ẹrasa àwọn tí wọ́n jẹ́ káwọn bàbá ọmọ ní access sọ́mọ tán dẹ̀ máa expect kó máa sanwó ọmọ yẹn then àwọn tán ti lọ tán tún gbà wọ́n padà yẹn pé to some people it is dangerous then bàbá kan sọ pé ó depend lórí nǹkan tó tú wọn ká that is a very cogent point àwọn míì wà tó ṣe pé ṣé mọ̀ pé most àwọn ọkùnrin tán sọ̀rọ̀ ń bí àwọn obìnrin yẹn náà fi wọ́n lẹ̀ either because of bóyá ìyá rẹ̀ ní kò lọ́dọ̀ rẹ̀ mọ́ fẹ́ kò lò lọ́ kò rí ṣe irú àwọn yẹn ọ̀tọ̀ nìyẹn bẹ́ẹ̀ àwọn tó jẹ́ pọ́n sì nífẹ̀ẹ́ ara wọn they still want to be together bóyá family pressure àbí bóyá ìjà àbí nǹkan kan ṣẹlẹ̀ tó jẹ́ pé kò sí ní capacity wọn òun ló tú wọn ká the love is still there. I'm telling you there is all the tendency then Madam Florence yẹn ẹ rí wípé bóyá wọ́n léèyàn kan tó nírú situation yẹn lẹ́gbẹ̀ẹ́ tàbí bóyá àwọn gangan fúnra wọn you know she's saying that èèyàn tó ti lọ how will you now say the person will come back but àwa ń sọ fún wọn pé it is very possible because you cannot predict a man man is unpredictable tó bá ní ó má gbà padà tó bá ní tó ń fẹ́ ṣe nìyẹn tágídí bá pọ̀ jù ó tiẹ̀ lè abandon lé gan fún wọ̀gàn àwọn ọkùnrin that's how they cause confusion sí life obìnrin míì kí Ọlọ́run kó máa tọ́ wa sọ́nà ni so by the grace of God next week Friday again we are still going to meet wẹ́rọ bó ṣe pọ̀ ẹ mọ́ bínú Oṣòdì Bísọ́lá Grand Champ OP Dallas Shirley Babe Queen Adenike T-Bliss I have 6 requests ní bá tún gbé ẹ̀yìn mẹ́fẹ̀ẹ̀fà wọlé báyìí kódà ó dáago kun òru nù. So by the grace of God, next week Friday we are going to continue, and then tomorrow by God's grace we have our Bible study in the morning. Then on Sunday we have our Yoruba reading. Sunday ọ̀túnla ló máa pé Sunday ẹlẹ́ẹ̀kẹta àbẹ́lẹ́ẹ̀kẹrin tá a ti ka Yorùbá wa gbẹ̀yìn torí some 2 weeks sẹ́yìn yìí mo ṣe àwọn iṣẹ́ kan tó really weigh me down mi tí n bá ti ṣọ́ọ̀ṣì dé báyìí yóò ti rẹ̀ mí n bá níjẹ́ ń sinmi báyìí màá kàn sùn lọ ni gbàtí n bá fi jí ẹ mọ̀ ara náà fẹ́ sinmi jàre so mi ì fẹ́ ká skip Bible study and Friday chat Yorùbá reading yẹn àti ẹ̀sìn lè skip ohun tiẹ̀ but we have always been consistent on our program and God is helping us but tá a bá tiẹ̀ skip Yorùbá Sunday hùn I skip Friday chat and Bible study torí Friday chat yìí gan èmi gan màá ti mọ̀ wá go pé ṣé 3 ti lù even ọjọ́ tí mo busy gan kí n tó dé láti campus mo busy kódà mo start late ni torí mo sọ pé bóyá mi ní ráyè ṣe but I was able to do Friday chat and ó dẹ̀ dálẹ̀ gan báyìí gan ilẹ̀ ṣú wa tán yányán kó tó di pé a parí. So we thank God. Thank you everybody. Thank you for supporting the gifters, the tappers, the sharers. God bless you. YouTube guys, God bless you. JMK1 and 2 on Facebook. I'm very, very grateful. Thank you for joining me. God bless you all. Next week again, we are going to meet on our Friday chat. So good to have you guys around. Bye-bye. I love you. Around YouTube. I want to